kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́ ẹ̀dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa lẹ́ẹ̀kan sí pé Yoruba nation must come. Yoruba nation must kíni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Yoruba nation must come. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ náà ní sí pẹ̀lú ìyá rẹ̀. Ẹgbẹ́ wọlé share button. Ẹ bá ń kí bàbá Professor Banji Akíntóyè. Ẹ bá ń kí olóyè Ìgbòho. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Yoruba nation campaign. Àwọn tó bá ní à ń ṣeré ẹ máa sọ fún wọn pé à ń ṣeré náà ni tó bá yà á délẹ̀ lérí ojú gbogbo wa náà ló máa jà. Mo ń bọ̀ mo ì tí ì dé gbóhùn sókè. Náà lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá sẹ́fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún. Olóyè Sunday. Ajáṣọlá Àdìsá. Ọmọ Adéyẹmọ. aka Ìgbòho Òòṣà. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa. Ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ. Ọmọ Kẹ́hìndé Ìgèàdùnbí. Kentos. Níṣẹ́ ìrọ́pẹ̀kẹ̀ ìgbáradì. Níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí. Pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá. Ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀gbọ́n àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho. Wọ́n máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí tẹ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgèàdùnbí lórí +447 570 320 030 Ṣọlá Kòkòdọ̀kú lórí +353 863 375 537. Bákan náà ni ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YNDF pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkó wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún aṣàmọ́dún sẹ̀ ní ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Campaign ìbéèrè tí mo fẹ́ béèrè nírọ̀lẹ́ yìí ni kí ni ìwọ mọ̀ nípa Yorùbá nation àti pé ìwọ tó ì tí darapọ̀ mọ́ kí ló sì dé tó ń fà sẹ́yìn. What do you know about Yorùbá nation? Kí ló mọ̀ nípa Yorùbá nation fún ìwọ tó ń gbọ́ mi? Tá bá ní Yorùbá nation kí ló lè sọ nípa ẹ̀ àti pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí darapọ̀ mọ́ why have you not joined the movement? Kí ló ń dá yín dúró? Òun ní ìbéèrè. Ẹ gbọ́ wọlé share button ẹ kúrọ̀lẹ́ gbogbo lé àti dé bí a ṣe ń dé. Ṣé ká kọ́kọ́ jó díẹ̀? Ó dáa pé jó wù mí jó lálẹ́. Mo gbọ́ àwọn orin kan nígbà tí mò ń gbọ́ lórí A1 ní ìrọ̀lẹ́. Mo rí pé àwọn orin kan wà tí mo play tí mò ń gbádùn. Mo kí iṣẹ́ ẹ kó rí bẹ́ẹ̀. Mo ń gbádùn program yẹn lọ. Kí mi náà tó bẹ̀rẹ̀ ilé. Mo kí gbogbo àwọn medias wa. Mo kí Bàbá Lẹ́kìtì. Mo kí gbogbo àwa tí à ń báṣẹ́ lọ tí a jẹ́ kó sú wa, a dẹ̀ jẹ́ kó rẹ̀ wá, a dẹ̀ jẹ́ kíyàn kankan distract wa. Torí tó fi ṣe ní kó distract wa. Wọ́n rí pé ìrìn àjò yẹn ti ń lọ bó ṣe jẹ́ kó lọ. Yorùbá nation kí ni máa sọ no going back. Mo kí Bàbá Akíntóyè. Mo kí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n ní Yorùbá nation must come and it must not be derailed. So wọlé share button bẹ ṣe wọlé ní
ẹyọ kọ̀ọ̀kan kí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé we have a role to play. Iṣẹ́ tiwa náà ni pé ká jẹ́ kí Yorùbá nation kó máa tẹ̀síwájú. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Mo ráyè lọ́dún mọ́tò. Gbogbo Yorùbá pátá. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Ọmọ ńlá lédè tó jọjú Ọlákúnlé lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ dúdú àṣà kìíní abiri tó fi débi ṣe mo lè ta láká pé nìkiri tí mo bá wà mo lè fọwọ́ sọ̀yà pé owó dúdú àṣà ni mí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Mo ní bàbá ṣe pé báyìí àbá pé ó dájú àbọ̀ àmútòkùn bọ̀ tí ò lọ́mọ rí nínú òyàtọ̀ sí bóyá ẹgbẹ́ bá mo dé láláwọ̀ dúdú láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dá dúró látà fínú konú lásọ̀kà ó dájú àjọjì máa mórí lẹ́kọ̀ọ́ Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation must stand. Àpèkò ó Sunday mi àpèkò ó Sunday mi o agbókun má ti dé. Èyí tí ń prepare ẹjọ́ tèmi máa jó l'October 12 torí tí bá ti ń rólóyè nínú rálì yẹn inú mi á máa dùn. Ìwọ náà ṣòfin rí olóyè máa bọ̀ ní October 12 níwájú BBC. Mo kí olóyè mo kí gbogbo àwọn elétò tó ń tò ó bóyá. Akọni nínú ìyàwó ẹgbẹ́ kò Sunday mi. Akọni tó yọni léwu tó ń bá ní sílẹ̀ lójú ogun. Owó lápẹ̀ lálágbára. Alágbára yàtọ̀ sí alágbára. Alágbára máa ń mèrò wà. Alágbára tó sọ pé òun o agbára tóun ní ọwọ́ Ọlọ́run ló wà. Àmọ́ lórí ìrìn àjò yìí òun ò padà lẹ́yìn wa. Gbọ́n sókè. Pé mo mọ̀ kò mú olóògùn tó ń jẹ. Níwọ̀n bá yóò ṣe níwájú ìhòòhò. Ojú tó ti rókun tó dẹ̀tù ti rán sáré. Má fi wé ti ẹ tó ń wo olóye sí. Bàbá mi fádà fún ọmọ ẹ tó bá bí. Kì í mú nǹkan ogun kó tó lè ṣẹ́rí ogun. Fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lákọ̀ọ́lì. Kò dẹ̀ sí lówó fi ń tún téèyàn ṣe. Ìṣesí ẹbí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday kò. Akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo pè fún Sunday kò. Ìgbòho ṣá owó bàbá dání. Bóyá tí mo bá ní Ìgbòho ṣá ẹ sọ fọkùnrin ogun ọmọ májàsọlá ìjàgbọ̀n ìrọ̀rùn tó ń bá ní ìjàmbá ní rẹ o. Kì í sáfògùn bójógùn ẹ̀tọ́ àyàmá pè mí bó bá jókun tí ó tọ́. Èyí náà kò mọ̀ tọ́ mi sọ pé kò dá yóò dá lọ́dọ̀ tí wà nígbà yóò. Ẹlẹ́dàá Oòduà ló bá wa mú Sunday wá. Pẹ̀lú ààrẹ Gani Adams ni ọ̀ràn míyàn dúnú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀rúnmìlà ló bá Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Tẹ́lẹ̀ dáhùn òkú látànà títí lèmi. Àkósára àwọn akọni nílẹ̀ yìí. Fún ọrùn ọmọ Yorùbá. A lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Lọ́ra sọ sílẹ̀. Àwa ara wa la máa gbára wa sílẹ̀. Ẹlòmíì rò pa Amẹ́ríkà ló máa gbà wá sílẹ̀. Àbí? Mo kí ẹ Dizzy Man, màá kí Adam ń bọ̀. Rahim Abbas mo kí ẹ gbọ́ wọlé share button. Friday ni àwa ti bẹ̀rẹ̀ fàájì látàlẹ́ yìí títí dàárọ̀ ọ̀la. Gbóhùn sókè. Kí ló sọ? Ó ní àwa la máa ṣe kí. Ọ̀rúnmìlà ló ra Yorùbá lójú. Ọ̀rúnmìlà ló ṣe kí ni? Àwọn ọmọ Ọ̀rúnmìlà wọ́n
wọ́n gba gidi lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀túlé wa lọ́wọ́, wọ́n ní ká lọ máa manage Nàìjíríà. Ẹ̀rí ìfánimọ̀lẹ́ ayé kí ló sọ brọ́dà mi? Kí ló sọ? Ṣé kí n fẹ̀gbẹ́ lọ báyìí àbí kí n mẹ́gbẹ́ lọ báyìí? Òyìnbó gbé gidi wá sí UK, wọ́n gbé gbẹ̀dúgbẹ̀dú wọ́n gbé fèkì lé wa lọ́wọ́. Gbóhùn sókè, kí ló sọ? Yorùbá tí wọ́n ti kú tán ti lọ, tẹ́lẹ̀ káwọn òkú látànà títí lè rí. Àkọsára àwọn akọni nílẹ̀ yìí, fúnrọ̀rùn ọmọ Yorùbá, ká lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Ṣé ò fẹ́ bọ́ lóko ẹrú ni? Gbogbo èèyàn lágbàáyé ló fẹ́ bọ́ lóko ẹrú, torí bí wọ́n bá wà nù oko ẹrú tó tètè bọ́, ò ní máa róúnjẹ jẹ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ò ní máa rómi mu, ò ní ríná, ò ní rí education, wàá máa ṣiṣẹ́ POS, wàá máa lọ́wọ́ kádà, ìdí àá máa gbóná. O fẹ́ ṣe Uber, kò sówó Uber, kò sí mọ́tò, kò sí ID card, kò sí identification, báńkì ò yá yín lówó, owó lápólẹ̀ ń yá, owó gbọ́múlé, kí ló sọ? Gbọ́múlé, tóun sókè. Ká máa gbára sílẹ̀ o, lọ́ra sọ sílẹ̀ Abíọ́lá. Sunday kò máa ṣe bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá pátá mẹ́rin. Tó o bá lọ wá October 12, ó máa miss o. Ó wà ní UK. À ń pariwo pé October 12, ó máa lárinrin. A fẹ́ jẹ́ káwọn ọmọ òyìnbó mọ̀ pé àwọn ọmọlúwàbí là ń lọ yìí. Tá máa jó, tá máa àwọn ìmọ̀jẹ̀jẹ̀ làwọn ìyá yẹn. Àwọn ìyá wa táwọn máa fẹ́ ẹgbẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹgbẹ́lẹ́gbẹ̀ẹ́. O bá fẹ́ ra fleece, ó wà £25 ní kò ń ṣọ̀fẹ́. Tó o bá wá fẹ́ ra aṣọ, ní tó bá ní máa wọ́ bọ̀, ẹ̀yẹn ní London, ní BBC Broadcasting House ló ti máa dún pẹ́pẹ́pẹ́. Èmi àti gbẹ̀dú tuntun sọ̀rọ̀ nírọ̀lẹ́ iṣẹ́ ń lọ lọ́tún lọ́sì. Àwọn surprise package kan máa jáde ní October 12. Ó jẹ́ wá darapọ̀ mọ́ wa. Ìbéèrè tí mò ń béèrè nírọ̀lẹ́ yìí, kí ló dé tí wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá Nation? Ò láìka ojú àwa tá à ń ṣe, ojú ta ló fẹ́? Ojú King Charles. King Charles ò ní sọ̀rọ̀ Yorùbá Nation. Gbóhùn sókè, àwa. Ọkùnrin tó kù lé láyé ń pè lápọ̀ ni. Sunday kò. Ọkùnrin ló ń pè lọ́kùnrin, tí kò bá sọ́kùnrin lé mọ́, Ìgbòho lọkùnrin tó ń bẹ nílé. Gbóhùn sókè. Bó ṣe lọ, gbogbo ọmọ Yorùbá pátá mẹ́lẹ̀ yìí rẹ̀, ọkùnrin tó lè. A máa sọ fún Ìgbòho pé ní October 12 ní UK à ń bẹ lẹ́yìn ẹ̀. October 12 àwọn Europe ń bẹ lẹ́yìn ẹ̀. Àwọn kan ti ra ticket láti America, àwọn ti Canada, àwọn ti Dublin. Ó máa ṣẹlẹ̀ nítorí pé kí ni a ti wà nínú ìyà for too long. Inú ìyà tá a wà yẹn, àsìkò tó ta gbọ́dọ̀ bọ́ nínú ẹ̀. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ bọ́ nínú ìyà yẹn. Ó yá, gbóhùn sókè, kí ló sọ? Ìpè lákọ̀ọ́ni, Professor Banji tó jẹ́ Akíntóyè o. Bàbá dáadáa, nígbà tí dádì tiẹ̀ wà ní 89, iṣẹ́ òní dádì tiẹ̀ ń ṣe. Dádì tiẹ̀ ṣì ń pariwo Nàìjíríà. Ó jẹ́ lọ sọ fún dádì ẹ pé a máa fún wọn ní poison kan máa lọ. Ẹni tó bá wà ní 70, mo mọ̀ọ́mọ̀ kápẹ̀ síbẹ̀ ní o, 70 tó bá ń sọ fún yín pé Nàìjíríà máa da, ó jẹ́ ká fún yín ní poison kẹ́ máa lọ, kẹ́ lọ dúró dè wá lọ́run, kẹ́ lọ máa dúró dè wá lọ́run. 70 years old man, 70 years old woman, 70 years old, ó sì ń sọ pé ká wà nù Nàìjíríà after tó ti ṣe 60, ó ju Nàìjíríà lọ. A 70 years old person ó ju Nàìjíríà lọ, because Nigeria is not 70 years. Triple DRS, mo rí ẹ, mo kí Ọlákúnlé, ìyá mi Margaret Ìbíjọkẹ́, èmi mo ń prep sílẹ̀ ní. Torí ta bá ti gbẹ́nu lé September, torí tí September bá ti lọ towards the end, à ń lọ mọ́ October. Tíkẹ́ẹ̀tì sì wà o. Bàbá mi kan ṣe pè mí, wọ́n ní Kóìkì, mo máa send owó sí ẹ, méjì ni mo fẹ́. Méjì lèmi ara, èmi ò rẹ́yọ kan. Méjì tíkẹ́ẹ̀tì ni máa rà. Ẹ̀yin tẹ́ wá Nàìjíríà, ẹ̀yin má wọ́rì. Ẹ fi iṣẹ́ yẹn lẹ̀ fáwọn táwa ní UK. Mo ní láti ta la máa ti break Nàìjíríà. Láti ta láti máa fọ́ Nàìjíríà. Torí pé a máa sọ fún Nàìjíríà pé a máa fọ́ láti ta. Mo kí ẹ, brother mi Azeez Sikiru, mo ti rí ẹ ń bẹ̀.
a máa ní Kóìkì wa máa sọ pé gbọ́ Yorùbá ìwọ tó gbé lọ́dọ̀ alájà alájà Ẹdú wọ́n relate mọ́ no àwọn lọ́fẹ́ àwọn family papa XL Ẹdú lẹ́pẹ́ ọ̀dẹ̀ family tó dára gbogbo wa ti jáde Nàìjíríà ló sọ gbogbo wa di ká máa wò pàtó bí nǹkan tó ń ṣe wá nǹkan kan ṣe wá ìran tó dá ní ìdí ìgílé tí olúkálùkù ti jáde tí wọn náà bá wà lọ wo history bàbá ẹ àti mọ́mí ẹ wàá rí pé ó jáde dáadáa nínú ilé tó dáa Nàìjíríà ló jẹ́ kó máa wò pàtùpàtù já kúrò ní Nàìjíríà within 20 years tó bá sọ fún ẹ pé kó lọ Europe wà ní kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀ nígbà tó wà òkè nínú ilé Nàìjíríà ló sọ gbogbo wa di ibi tá a wà yìí ẹgbẹ́ wọlé ṣé àbọ̀tì oníbàjẹ́ fún ẹ Síkírù àbí Ṣákírù brother mi Azeez ó dà pé mo fẹ́ rìn wá ìrìn kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ó yá padà sẹ́yìn nígbà táwa sì ná club tí DJ bá ti ń gbọ́rin lọ wá ní DJ rewind mo kí Adékọ́lá Ṣọ̀gbọ́n àwọn òfìkì èèyàn 5 péré ló máa fún mi lófìkì nígbà tásìkò bá tó èèyàn 5 péré nílùú yẹn máa fún mi tí mo dẹ̀ mọ̀ pé tí bá ní kọ́ fún mi ní 5 yẹn ó dàbí ìgbà tí wọ́n gbé 1 million dání ni ṣe rántí pé nígbà tí wọ́n máa pa Gòláyàtì ebe yìí tẹ mọ̀tàn Jésù kọ́ sínú kọ́mẹ́ǹtì nígbà tá a máa pa Gòláyàtì báwo la ṣe pa ìwọ tó ń rò pé Nàìjíríà máa dí pẹ̀lú gbogbo yín DSS máa lé yín mú síkí àsọpáǹjà ni àjà náà bọ̀ nígbà tá a fẹ́ pa Gòláyàtì nígbà tá a máa pa Gòláyàtì David ṣé David ni tí mo tó ń bọ̀ nígbà tí David tó fẹ́ pin mọ́mọ́ kí lẹ sọ nígbà tí David fẹ́ pa Gòláyàtì kí ló fi pa mò ń béèrè ní o Peter Pan mo kí ẹ ń bẹ̀ ẹ jẹ́ ká DJ rewind nígbà tí mo sì máa ń ná club tórin yẹn bá ti ń lọ tó ti ń dùn wàá sọ DJ rewind àwọn ní if anybody wan rewind raise your hands up àwọn ọmọ club àti gbọ́wọ́ sókè ìran Yorùbá ló ń ṣe fàájì nísàlẹ̀ Èkó ní Ìgàngán l'Óṣòdì ó wá di pé àti ra ọtí mu gan fún yín rówó jẹ pepper soup àní báwo la ṣe pa Gòláyàtì ìwọ tó ń rò pé Nàìjíríà go deal with everybody mo ní a máa fọ́ Nàìjíríà mo ní àwọn òfìkì èèyàn 5 ni wọ́n ní ó máa fún mi nígbà tá a bá ti rẹ́dì àwọn tó kù àwọn àánú ilé wa máa kúkú sì ń bẹ níbi tó wà ọmọ Yorùbá nǹkan sì ń bẹ nílẹ̀ Yorùbá gbogbo nǹkan la máa fi jà a máa pe wẹ́bà a máa dèèyàn a máa bá yín jà torí pé ìkà nìyín ẹ wá sọ gbogbo wa ẹ fẹ́ sọ wá dolòṣì ẹ fẹ́ sọ wá di atọrọjẹ ọmọ Yorùbá máa tọrọ jẹ we will deal with everybody ẹ gbóhùn sókè tó bá lè jó nínú ilé ẹ ìwọ náà má kọ̀ lọ kìyàwó ẹ ní o kó má lè ẹ kúrò nílé gbóhùn sókè. gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation mọ́. kò ní bàjẹ́ fún dizzy man mo ní a máa raise owó fún Àṣàkẹ́ $500 owó tó kéré ni owó tó kéré nu owó dizzy man náà sọ pé òun support pẹ̀lú £100 fún Àṣàkẹ́ ní 50 àwọn tó ń ṣe Yorùbá nation lọ́wọ́lọ́wọ́ ní Agége ni o ẹ ti ní £50 lọ́wọ́ mi ẹ convert ẹ̀ sórí tó bá jẹ́ ní náírà máa pè yín ẹ̀yin ti ní £50 wọ́n ti send ẹ̀ sí mi owó yẹn kọ́ la máa fi lọ sókè owó níta wo ẹ̀gbọ́n mi kan l'Amẹ́ríkà April lọ ti send message sí mi pé kí n send account àwọn fẹ́ fún mi lówó April àná ni mo ṣe rí message yẹn nígbà tí mo dẹ̀ send message sí wọn wọ́n ti credit account mi ní Nàìjíríà owó ọ̀hún gan ó tútù lọ bó àdúpẹ́ fọlọ́run mo ní Yorùbá nation táwa gbé dání pẹ̀lú orúkọ Lóyè Ìgbòho a máa fi jáwó náà ni a máa fi jáwó nígbà tí èèyàn fẹ́ fúnyàn lówó láti April a wà ní August April wọ́n ní send your account let me give you money helicopter bye helicopter máa ń wá criminal tó bá dọ̀la táwọn Premier League máa play wọ́n máa rí helicopter wọ́n máa fò torí ó ń record látòkè yẹn bí wọ́n ṣe mọ bí Boko Haram wà ní Nàìjíríà
léèní ni kò yé wa bí wọ́n ṣe mọ̀ ṣẹ́ ti gbẹ́ni tó ó ti gbọ́ mo ní sọ́lódé òyìnbó ọmọ Yorùbá kan lábẹ́òkúta ó ti fokùn sọ́rùn ó ti bá tiẹ̀ lọ ó ti parẹ́ ìyẹn tún ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni o ìyàwó ẹ̀ wọnú ilé ló bá pé baálé mi ẹ̀ bá má ṣe yẹn ibi táwọn olòṣì yẹn tí gbogbo wa dé nìyẹn mo ní sẹ́ ẹ máa sá 440 nígbà tásìkò bá tó 440 but ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn Yorùbá tó kù pé kí ló ṣì ń dá yín dúró ẹ ṣì ń wá Nàìjíríà tó máa wọ́ọ̀d gbóhùn sókè a ṣì ń jó lọ́wọ́. gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápapọ̀ dádúró Yorùbá nation must stand. kí lẹ sọ mọ́ mi Margaret Bíjọkẹ́ wọ́n ní a boy younger to his grandson ó ju òkúta lu Goliath rọ́pò òkúta lásán ni òkúta tá a máa ju òkúta lọ sórí Olúmọ̀rọ̀ kìyẹn à sọ di kékeré à jù báyìí à fọ gbogbo orí yín dànù ẹ rò pé ìbọn la fẹ́ fi jà náà ìbọn kẹ̀ a ti ń fi Jésù jà lọ́wọ́lọ́wọ́ torí pé ẹ máa para yín tàn yín politicians yẹn àwa gbé àwọn onílẹ̀ gbogbo tí ẹ fún wọn jẹ wọ́n sọ fún wa pé ní 1956 was the last time tó fún Ọ̀ṣun Òṣogbo tó fún ní nǹkan tó yẹ kó máa jẹ 1956 ẹ wá ń ṣàdúrà nínú Ọ̀ṣun Òṣogbo àdúrà yóò bà mọ́ wọ́n fún ní gbogbo tó yẹ kó jẹ ní èèwọ̀ ló ń fún jẹ àwọn olòṣó lórí burúkú gbogbo àwọn politicians àwọn òyìnbó ló sọ fún wa pé ẹ má fún Ọ̀ṣun Òṣogbo lóúnjẹ mọ́ o torí pé tẹ bá ti fún lóúnjẹ àwọn èèyàn máa bí wọ́n máa rẹ̀ wọ́n máa ṣe gbogbo ẹ̀ wọ́n wá ní kó stop ẹ̀ 1956 gbogbo ètùtù tó ń ṣe lé Ọ̀ṣun Òṣogbo òfútù fẹ́ tẹ̀rí o 1956 ó wà nínú nǹkan tá a ti kà 1956 ni wọ́n stop láti fún Ọ̀ṣun Òṣogbo how many places bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n fún ní nǹkan tó yẹ kó máa jẹ àbí ẹ wá ní pé ilẹ̀ Yorùbá ò gbé wa wọ́n ò fẹ́ jẹ́ kó gbé wa ni a máa lé gbogbo yín léré gbóhùn sókè. gbogbo Yorùbá pátá gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ. ẹ ní sùúrù ṣé Yorùbá tó wà nínú ilé nìkan ló náà fẹ́ lọ àwa tá wà níta fẹ́ lọ èyí tó wà láfíríkà fẹ́ lọ èyí tó wà nínú Nàìjíríà fẹ́ lọ Nigeria is a failed country. Nigeria is a failed country. Yorùbá ò nídìí Nàìjíríà mọ́ nílùú ayé wa. A nídìí Nàìjíríà mọ́. Gbogbo ẹni tó bá ń sọ pé àwọn sì fẹ́ Nàìjíríà, criminal ni wọ́n, olè ni wọ́n, pastor ni, babaláwo ni, oníṣẹ̀ṣe ni, àfáà ni, olè ni yín. Gbóhùn sókè. Àpàràpọ̀ dá lóró Yorùbá nation must stand. gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Mo sì ń kí àwọn òfìkì kò ń ṣe pé tẹnu èèyàn márùn-ún ló máa fún mi nígbà tí bá sọ ti tó afẹ́ gbéra èèyàn márùn-ún ni wọ́n máa fún mi ní ìlú kan tó ń pè ní òfìkì nílẹ̀ Yorùbá kúkú sì ń bẹ àwa pé àwọn àfáà kan àwa ní àfáà ó yá ẹ wọlé alúwà ẹ̀yin ò gbọ́dọ̀ tún rí òrùn àwa ń lọ jà báyìí ẹ̀yin máa jáde kẹ máa bá wa pe Ọlọ́run kẹ máa fa tẹ̀sùbà kí oríṣiríṣi àǹjọ̀nú máa tẹ̀lé wa tó bá yìnbọn kò ní ràn wá ẹ rò pé là ń ṣe ẹ jẹ́ ká kọ́kọ́ create awareness ká prepare àwọn èèyàn torí àwọn èèyàn ní ká jáde mo ní ẹ má jẹ́ ká rush jáde torí pé tá a bá ti jáde nísìn wàláì tàláì súnmọ́ bí láì kò sí no going back mọ́ that will be the final straw ẹ jẹ́ ká ṣe máa lọ ṣe awareness kékèké door to door bọ́ nígbà tí olóyè bá ti ní hẹ́ẹ́ tí olóyè bá ti ní hẹ́ẹ́ tí bàbá kéde bá ti ní hẹ́ẹ́ gbogbo wa jáde tán títí tó máa fi fún wa ní Yorùbá nation ní wọnú ilé wa a máa dáná lójú títì a block everywhere kò sí flight kankan tó máa kúrò nínú port mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín bó ṣe máa rí nìyẹn port authority kò ní ṣiṣẹ́ we will stop everything nílẹ̀ Yorùbá kò sí kankan tó máa ṣiṣẹ́ àsìkò yẹn ń bọ̀ ẹ má negotiate pẹ̀lú wa bí ẹ̀yà wèrè sórí ni à sọ fún yín báwa gan ní síwín lórí àti port authority o àti airport o anybody ò ní wọlé anybody ò ní jáde a máa fi gba country wa ẹ ń ṣí èrè ẹ fẹ́ káwa máa jìyà labroad káwọn tó wà lé máa jìyà ẹ ní kúure ìbọn bastard. Àpàràpọ̀ dá dúró Yorùbá nation must stand. ọmọ ńlá lédè tó jọjú OLAKUNLE lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ òdòdó àṣà ni mí abiri tó ní alákàpé níbi tí mo bá wà mo lè fọwọ́ sọ̀yà pé òdòdó àṣà ni mí gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Money kò ní support kankan tó máa ṣiṣẹ́
we will shut down Muritala Muhammed Airport. Flight tọ́ba bí flight kan dáa kó náà fi land wọ́n bí flight náà dáa bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín bó ṣe máa rí nìyẹn flight kankan ní jáde nínú Lagos Muritala Muhammed Airport ẹni èmi ni mo sọ bẹ́ẹ̀ tásìkò yẹn bá tó ẹ̀ ń ṣí èrè ẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn wa nínú ilé ẹ̀ ń gbawó allocation ẹ̀ support àwọn èèyàn wa ẹ̀ wá ní ká dákẹ́ kò ní sí anything tó máa ṣiṣẹ́ ní gbogbo Lagos yẹn we shut everything down bẹ́ẹ̀ ni mo sọ fún yín ó kù díẹ̀ ni ṣe ní ẹ sínwé lórí ni ẹ fẹ́ máa ṣèjọba wèrè lé wa lórí ẹ fẹ́ máa ṣèjọba òfò lé wa lórí ìjọba 25 years tọmọ Yorùbá kankan ò gbádùn ìjọba 25 years tí ẹ fún wa níná 25 years kò sómi 25 years nothing is working ẹ wá ní ká dákẹ́ wọ́n ti gún àwọn kan ní abẹ́rẹ́ wèrè á fi wèrè wọ̀nyí á já gbogbo pátá yín gbogbo bra yín ẹ lọ wo tó ṣe fún Pakistan Bangladesh Prime Minister wọ́n gbé brẹ̀ síta ni ẹ ṣí èrè ẹ ní kúre ni mo sọ fún yín ṣẹ́rí pé ìyàwó mi wá ń control mi pé kí n ṣe sùúrù ṣẹ́rí pé ó ti jáde ẹ ní kúre ni mo sọ fún yín ó kù díẹ̀ nìbọn ró oòrùn tó ń káàkiri ó máa kọjá ibi tí bòjì wà á ṣí gbogbo ẹ̀ jáde bomb bastard. Àpọ̀já dúró Yorùbá nation mo star. Mo ní bá bá ṣe pé báyìí, a máa pè ó dájú. Àbọ̀ àmútọ̀kùn bọ̀ tí ò lọ́mọ rí nínú. Kò yàtọ̀ sí bóyá ẹgbẹ́ àmúdé láláwọ̀ dúdú. Láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dúró. Má lọ dira, ogun máa pa ẹni, lọ dira. Torí pé ijọ́ tó bá ti dé àwa kan la máa wà níwájú, èmi á wà níwájú, máa tẹ̀lé Ìgbòho lẹ́yìn. A máa lọ pa pẹ̀lú ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá yín ẹ̀yà pa gbogbo wa ni ẹ̀yà pa gbogbo wa ká fẹ́ jáde nígbà yẹn ṣẹ́rí gbogbo ìtẹ́ ṣiṣẹ́ ká kọ̀rọ̀ ká ṣe bí wà tẹ́ pé ọ̀dẹ̀ ni wá á ṣe bí ọ̀dẹ̀ ni but ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ọmọ Yorùbá pé kí ni wọ́n fẹ́ ṣé Yorùbá nation lẹ fẹ́ tẹ́ bá ti ní ẹ fẹ́ Yorùbá nation kékeré ní ìtókù Ìgbòho ní non-violent ni but tásìkò bá tó gbogbo ẹ̀ máa di violent bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ìgbòho lè sọ pé non-violent èmi ní tásìkò bá tó gbogbo ẹ̀ máa di crisis. Tata fínú konú, àsọ̀kà ó dájú, àjòjì máa mórí lébò Yorùbá nation mo star. Gbogbo Yorùbá pátá, ilé lóko náà sọ pé èdè wájọ wá lójú. Dáparapọ̀ dádúró Yorùbá nation mo star. Kápẹ́kọ̀ ó Sunday mi, kápẹ́kọ̀ ó Sunday mi o. Akókun má ti di akọni nínú ìyàwó. Kápẹ́kọ̀ ó Sunday mi. Akọni tó yòní léwu tó gbani sílẹ̀ lójú ogun. Owó lápẹ̀ lálágbára. Mọ̀mẹ́wé. Ẹ̀yin fẹ́ máa fi private jet, kẹ́ máa fi káàkiri, ẹ fẹ́ máa fi sójà, kẹ́ máa fi rìn lójú títì, kí average ọmọ Yorùbá kó má lè rìn láti point A to point B, káyẹ̀ máa já, ìyẹn lẹ́yìn fẹ́. Ó kù díẹ̀, wojú mi dáadáa, èmi náà ń pè ní Koikimedia. Mo ní tásìkò bá tó ẹ̀ sáré. Ẹ jẹ́ kájọ negotiate kájọ kúrò torí kó máa ṣẹlẹ̀ ìgbà tó fẹ́ dé wọn déètì yẹn wọ́n sọ fún yàn àìjẹ́ òun ló máa ṣẹlẹ̀ Koiki wọ́n sọ irú déètì yẹn fún yàn á spring up from anywhere àwọn ń ṣe protesters o àwọn ń ṣe end bad governance àbí kílẹ̀ pé àwọn end bad governance àwa fẹ́ end Nàìjíríà ni a fẹ́ end ẹ̀ pátápátá ó ní wa lára ó ń fìyà jẹ wá àwọn àgbàlagbà wà labroad nínú òtútù wọ́n fi padà sílé wọ́n lè padà sílé ọkọ̀ bọ́ngálò plus gbogbo ẹ̀ àwọn àjòjì ló gbé níbẹ̀ gbóhùn sókè ní aago 2:00 fi lọ. Olóògùn tó ń jẹ níwọ̀n bá ló ṣe níwájú Ìgbòho ojú tó ti rò. Ó ṣeé ṣe kó jẹ́ pé nẹ́tíwọ́ọ̀kì ni tí ibì kan ò bá ṣe dáadáa ẹ lọ sí pílátífọ̀mù míì ibi 5 láti ń broadcast ìkan gbọ́dọ̀ dúró nù ẹ̀ dáadáa nítorí pé mo wà níta atẹ́gùn fẹ́ gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ so possible wọ flag show yẹn ẹ má wọrí nípa ẹ̀. Ó dẹ̀tún ti rán sáré má fi wẹ́ẹ̀sì yẹn tó ń wò lóye tirẹ̀. Ẹ̀yin ìyá wa ẹ̀yin máa fàdúrà ràn wá lọ́wọ́ pé táwọn ọmọ yín bá ti gbéra ikú kan ní pa wọ́n gbogbo ẹni bá gbé nǹkan kó fi pa wọ́n a máa fi òkúta David a máa jù fún yín òkúta kan ni David fi pa Goliath bá ṣe máa fi pa Nàìjíríà nìyẹn ó kù díẹ̀ ni mo sọ. Ìfádà fún ọmọ ẹ̀ tó bá bí ìmú kan ogun kó tó lè ṣẹ́rí ogun fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lábọ́rí. Mo ní tásìkò yẹn bá tó ọlọ́mọ ni mọ́mọ́ but a máa protect everybody but ẹ̀yin tẹ́ fẹ́ dé
flight máa wà diverted, kò ní port authority ò ní ṣiṣẹ́. Koiki má sọ social media, let's shut up. Mo ní crisis máa ṣẹlẹ̀, crisis gidi. Ìyẹn la ṣe ń sọ fún wọn pé let us negotiate. Ní kúure gbogbo ẹ̀yin governors, ogun máa pa yín ní tẹ́ ẹ̀ bá jẹ́ ká negotiate. Ẹ̀yin fẹ́ máa gbádùn kí a máa jà wá, àbí bẹ́ẹ̀ kọ́? Ó kù díẹ̀ nìbọn ró. Ní kúure gbogbo ọmọ Yorùbá wá dẹni tó ń tọrọ jẹ nílẹ̀ Yorùbá. Chinese wá ń jẹ gàba lórí wa. Chinese ń ṣe ọ̀gá lórí ọmọ Yorùbá ní Ogun State. Wọ́n ń ṣe ọ̀gá lórí ọmọ onílẹ̀, àbí èmi nǹkan tá a máa ń pera wa nìyẹn. Ó kù díẹ̀ níṣẹ́. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ sókè lẹ́ẹ̀kan, àìtí débi tá à ń lọ, a ṣe bẹ̀rẹ̀ ni. Kò dẹ̀ sí lówó ohun tún déyàn ṣe, ìṣesí ẹbí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho, akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo pè fún Sunday Igboho, Igboho ṣá, owó bàbá dání. Bóyá tí mo bá ní Igboho ṣá, ẹ sọ fọkùnrin ogun, ọmọ Májàsọ́lá, ìjàgbọ̀n ìrọ̀rùn tó ń bà ní ìjàmbá ní rẹ o. Kì í sáfògùn bójógún ẹ̀tọ́, ẹ má pè mí bó bá jókun tí ó tọ́. Èyí lọ́kùn mọ́ tó fi sọ pé kò dá, yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wà nìyẹn mi ò. Wo ìtí mo sọ ẹ̀ wàá máa rò pé mo máa dàbí movie ni. Everybody máa get ara wọn right nígbà tá a bá ti dé area yẹn. For now, a ṣe negotiate. Àwa ń bẹ̀ yín nísìnyí, à ń dọ̀bálẹ̀, à ń bẹ̀ yín, à ń sọ fún yín pé jẹ́ ká jókòó sórí round table bí tọmọlúàbí, ká wá wo time frame, ká fún gbogbo àwọn senators wa tó wà ní Abuja kó máa padà wọlé. Ká sọ fún àwọn House of Rep wa kó bẹ̀rẹ̀ sí put gbogbo ètò láti fi prepare wa to exit Nigeria. Náà fẹ́ yẹn, ẹ̀yin náà fẹ́ yẹn, ẹ̀yin ní ká tó wá lọ máa dìbò míì. Èmi ò ní sọ pé kò ní sí election 2027, but nǹkan kan máa spring up. Tó bá spring up dé, gbogbo ẹ fẹ́ dìbò yẹn kò ní ṣeé ṣe. Ẹ jẹ́ ká jókòó, ẹ recall gbogbo wọn padà. Olórí burúkú ni wọ́n wọ ṣàǹfààní kankan fún anybody. We don't need any senator in Abuja anymore. We don't need any House of Rep representing Nigeria as Yoruba people. And now, Nigeria more. Enough is enough. We are tired. We want our own independent country. We need to de-amalgamate the nonsense tí British olórí burúkú tọ́kọ́ gbogbo àpapọ̀ sínú ìdààmú tó ń ṣe wá lénìí. Ẹlẹ́dàá Oòduà ló bá wa mú Sunday wá. Pẹ̀lú ààrẹ Gani Adams ni ọ̀ràn mílíọ̀nù dúnú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀run mi là ló la Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Ẹlẹ́dàá òkú látànà títí lèmi. Lákòsára àwọn akọni nílẹ̀ yìí. Fúnrọ̀rùn ọmọ Yorùbá. Ká lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Àwa ara wa la máa gbára wa sílẹ̀. Kò sẹ́ni kankan tó máa gbà wá sílẹ̀. Ẹnu yìí a fi gbára wa sílẹ̀. Ọgbọ́n a fi gbára wa sílẹ̀. Àdúrà a fi gbára wa sílẹ̀. Oníṣẹ́ Yoruba country ó máa come out of Nigeria either by peace or by crisis, anarchy or by war. Doesn't matter. Ìkọ̀kan ni. Èèwọ̀n announce date bẹ́ẹ̀. Koiki jẹ́ òní ẹ máa bọ́ sí. Akọ spring up ni. Hey. And everybody a máa jáde ládùúgbò ẹ̀, a máa jáde. Àwọn ń ṣe bad government. Hey, we are coming out. We'll be out. We're gonna do protest. Hey, make it peaceful. Kò sí nǹkan kan tó ń jẹ́ peace. It will be crisis. Crisis upon crisis upon crisis until we get to the final destination. Bó ṣe máa rí nìyẹn. Ẹ recall wọn padà. We've had enough of being part of Nigeria. We need to now have our own independent Yoruba country, far away from Nigeria. Bọ́n sókè ìyá ẹ̀ kí ló sọ. It's too much. This surveillance is too much for this country. Please, if government work, if they cannot protest, we Yaloja, we go open our yansh, we go open our press, we go protest. Too much surveillance. Ìyá ẹ̀ ní láti protest. Wèrè ní government ò kí ń gbọ́ sí protest. Àwọn èèyàn máa ní it's gonna be peaceful protest. There is no way around the world that there is a peaceful protest.
tẹ́ bá ṣe peaceful protest ẹ ṣe protest èyí tá lè ṣe ní London ló máa pè ní peace because ìlú wa kọ́ láti fẹ́ jà ibi ìbá ẹ̀kọ́ ní country wa so bíbá la máa ní we are going to have a peaceful because here no tear gas no killing that is the peaceful protest in Africa there is nothing called peaceful protest you don't do peaceful protest with animals that has AK-47 to shoot you do you know how many people were killed during your protest ìyẹn ṣe protest yìí ìyẹn ti di violent protest kí lẹ sọ bàbá yìí. àti olùsẹ́yìn pé olú ti sú wa eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ gàrí là ń mu sá èmi àtàwọn àbí mi. ìjọ tá bá ti jáde bàbá kẹ́yìn náà gbórí síta ìjọ tá bá ti jáde kẹ́yìn náà ṣe kí ni kẹ́ gbórí síta ẹjọ́ plantem wa kákọ̀ ṣe program mo sì máa tún yá later but for now mo kí gbogbo alẹ́ nǹkan sí olóyè ọlọ́run àbá ń dúró tiẹ̀ olóyè ọlọ́run ní fẹ́ sílẹ̀ kò ní ṣẹ́ níwọ nìkan àwọn ọmọ Yorùbá a lè má pọ̀ for now àmọ́ a jẹ́ kó mọ̀ pé a wà lẹ́yìn ẹbí ké Ìbà Gani Adams ló ní ìjà ọmọ you going for the dog shopping your own shopping you've got enough for them all right take care neighbor mi nìyẹn ó náà ní tí mo bọ̀ lọ́wọ́ ṣe rí tá bá ní èèyàn àgbàlagbà àní sọ̀rọ̀ sí nígbà tá bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nísìn ẹ ní àwọn ọmọ kéékèèké àní làákàyè ṣé ọ̀rọ̀ lẹ sọ bàbá yìí Adéṣẹ́gun Àyànlájà ẹ ní enough of this noise what have we achieved in the last year you have been talking about this tí bá dẹ̀ bú bàbá yìí nísìn wọ́n ní Kóìkì ẹlẹ́nu gbọ́rọ̀ òrìbó ṣe bú bàbá yẹn ṣọ́rọ̀ gidi ni bàbá yìí náà sọ lẹ́nu yìí ṣé ọ̀rọ̀ làákàyè ni bàbá yìí sọ nígbà tá ti ń jáde ìbòlẹ̀ bá wa jáde lọ mo ń béèrè ní o mo mọ éèjì yín ẹ bá ń fi éèjì yín síbẹ̀ mo kọ́kọ́ fẹ́ mọ éèjì bracket yín 40+ lèmi éèjì wo lẹ́yìn kí n lè mọ bí tí mo fẹ́ categorize yín sí bó dẹ̀ pẹ́ lo fake picture ni ẹ̀yin bàbá òfò ẹ̀yin bàbá wèrè ẹ ariwo náà là ń pa lójoojúmọ́ ẹ ṣe gbẹ́pọ̀n tí yín náà jáde bomb bastard ẹ̀yin wèrè torí pé ta bá ń pariwo ṣé ẹ mọ̀ pé mo ẹ kó mọ fún mi tí máa fi jà ẹnu iná kan la máa kọ́kọ́ fi gbára wa sílẹ̀ ẹ̀yin bàbá wèrè ara àwọn bàbá tá à ń sọ lélẹ̀ the noise you are making on the media is too much noise yẹn là ń make ní Tinubu ló fi Yorùbá nation ló fi di president bomb bastard èmi ò mọ ẹnì kankan rí o so bye bàbá wèrè lórí burúkú àwọn bàbá òfò ìbáyìí náà ẹ̀ka ọmọ sílé ẹ ṣe jáde kẹ lọ di Ìgbòho kẹ fẹ́ gẹ̀ síta ẹ̀yin olòṣì tabadẹ ló ti yá sí irú àwọn tó máa náwọn wọn máa náwọn tilẹ̀kùn mọ́rí ìyàwó àwọn ro àmàlà fáwọn tó à ń lọ sí gọ̀gàn èmi gan tí mo jẹ ayata mo kàn dé láti ìlú òyìnbó mo fẹ́ gẹ̀ wọlé nígbà táwọn èèyàn máa rí mi inú ìgọ̀gàn ló ti rí mi tán ní Kóìkì ó fẹ́ parẹ́ ẹni mo ní kí àwọn tó wà ń lé ṣé káwọn nìkan ló kú ṣáwọn nìkan ni ẹ̀mí gbọ́dọ̀ bọ́ lára wọn bàbá òfò mo kí yàwá Dúpẹ́ Agboola ara àwọn tá à ń sọ nìyẹn bomb bastard ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣẹ́yìn ò mọ̀ pé ariwo yìí ó sì ju ìbọn lọ for now ariwo tá à ń pa yìí ó ju kí ni mo sọ ó ju AK-47 lọ because they can lè di ẹnu mi now and I am not others èmi sọ fún ipa máa jà ni mo ti sọ yẹn láti ilé ìṣòro ọkùnrin mo sọ fún ipa máa jà ni gbogbo mídíà tó bá náà ní jà lẹ́yìn wọ́n sọ fún ipa ẹ máa jà wọ́n sọ lórí social media ni àṣírí lẹ tún gbọ́ lẹ́nu mi torí mo mọ tí gbogbo wọn sọ lẹ́yìn gbogbo mídíà tó bá sọ lórí platform àwọn ní jà ní ẹ̀yìn wọ́n mọ̀ pé máa jà ni wọ́n ṣẹ́nu kò ní wọ́n ṣe kí ni wọ́n ṣẹ́nu kò ní a lè mí dé máa ṣẹ́nu kò China náà máa invade Taiwan China ó náà máa invade Taiwan ó ń sọ síta ni ẹ̀rù ṣe gbọ́dọ̀ máa bà wá torí pé mo ń gbé ní UK màá sọ pé àníjà mo náà máa jà níṣẹ́ nígbà Yorùbá nation tá a bá fìjà sí irú country rẹ̀ fẹ́ gba Yorùbá nation a máa ti wèrè bọ́ wèrè a máa fìjà sí àdúrà pé kó má pọ̀ jura wọn lọ ni any media ni mo sọ mo challenge wọn kó wá sọ fún yín pé ẹ fẹ́ gba country
àwọn kan náà fẹ́ gba regional máa fún yín ní regional torí ẹ̀ ń ta tọ́ ti tẹ́ pé Fúlàní ti rọ́ gbogbo ẹ̀kọ́ ti mú dání sọ́wọ́ báyìí. In the history of Nigeria, 2 intelligent officers wọ́n náà wọ́n resign. Ọ̀dẹ̀ ní Tinubu àwọn tó yẹ kó fáyà kó ṣe bó ṣe délẹ̀ ó yẹ kó fáyà àwọn méjèèjì ni wọ́n wá resign mọ́ lọ́wọ́ ẹ̀ mọ́ meaning nìyẹn ni ẹ̀ mọ́ tó mean. Tọ́ba tẹ̀ ti gbọ́ fìrífìrí pé Tinubu máa yọ wọ́n àwọn resign before kí Tinubu kó tó dismiss wọn bàtí kò ní làákàyè. Bí Tinubu ṣe wọlé, the first day is you remove the DSS office DG and you remove the NIA. Those 2 positions you take them out. Ó jẹ́ kó resign mọ́ òun lọ́wọ́, and at the end of the day ẹ wo bí tí ó bá rẹ̀ sí. So kí ọkàn máa fún yín níbà fún pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ní di bàbá Akíntóyè gan wọ́n ti fi òwe bá wa sọ̀rọ̀ pé ó gbọ́dọ̀ di crisis kí UN tó dá sí. So báwo ló ṣe máa di crisis? Ẹnu ikọ́ la máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ẹnu yìí ni crisis. Ẹnu tí mo fi ń sọ̀rọ̀ yìí ni crisis, because bí ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ mò ń dá crisis sílẹ̀ sí wọn lọ́rùn. Mò ń dá crisis sílẹ̀ sáwọn governors lọ́rùn pé púpọ̀ ní wọn máa ṣẹ̀wọ̀n ní International World Court, because à ń sọ fún wọn pé ẹ má jẹ́ kó ti ìtàjẹ̀ sílẹ̀ ẹ sọ pé ẹ̀ ní gbọ́ ṣẹ́ náà ya wèrè ni. Àwa máa dá ọ̀ràn sí yín lọ́rùn. Àtèmi àti wọ́ wá kó gbogbo wa lọ sí ICC àlọ́rojọ́ pé Koiki kí ni wọn náà sọ tó fi dìjà. Màá wá béèrè pé nígbà tá à ń sọ ṣé lórí burúkú wọn ṣé wọ́n ọ̀gbọ́n ni. Èmi àti àwọn governors yìí àjọ lọ sí ICC kọ́mọ èmi náà lọ síbẹ̀ kájọ lọ síbẹ̀ wọn ní ṣoríire. Àwọn ò ló ń bẹ̀rù. Ikú ń pa ọmọ Yorùbá lójoojúmọ́ ẹ̀yin sọ pé ń bẹ̀rù kú. Ikú ń pa ọmọ Yorùbá lójoojúmọ́ ẹ̀yin sọ pé ń bẹ̀rù kú. Ikú ò ti wọlé pa gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan ṣé torí pé gbogbo wa ṣì wà báyìí. Àìmọye tó wà lábroad tó yẹ pé ikú ti pa kò tí mọ tó fẹ́ bẹ́rì ẹ̀ ní. Bomb bastard. À ń sọ fún yín pé withdraw all the Yoruba politicians away from Abuja, give them Abuja, and let's renegotiate whatever the terms and conditions tó bá kù láàrin wa. Ẹ sọ pé ẹ̀dìgbọ́, then we will shut everything down. We will shut everything down. Kò sẹ́ni kankan tó máa gbádùn ẹ̀ mo ti sọ fún yín. Ṣé ẹni wèrè ni? Wèrè ń bọ̀ wá bá yín ó kù díẹ̀. Wèrè ń ṣe kí ni ó ń bọ̀ wá bá yín. Yoruba will stand up and rise to defend themselves against the British fraudulent amalgamation. We have told you there is no more time for renegotiation. Bones, okay. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was crisis that led to the coup. There will be crisis that will lead to the destruction and the breakup and the last part of Nigeria to fall apart. It will be crisis. Crisis ló máa ń erupt. Tó bá fẹ́ kọ́kọ́ change, ẹ fi crisis sí láàrin. Tẹ́ bá ti ju crisis sí láàrin, it will drop down. Okay, easy. You fi crisis sí, then you want to get Yoruba nation. You will not get that Yoruba nation. You inject the crisis and things will start falling apart. And the world will have no other option than to put a full mandate to the total dissolution of that nonsense country that was never meant to be one. Àwa ló máa deal pẹ̀lú ra wa with the constitution, with the rules of law, not the fraudulent one. Táwọn lọ́wọ́lọ́wọ́ nísìn. Ìyẹn kan wá sọ fún mi pé kò ní sí crisis. Tẹ́ ẹ̀ bá ti ṣe crisis, èmi mo sọ bẹ́ẹ̀. This is the setting tí Comrade George Akinola sọ. Ẹ jẹ́ ká tún gbọ́dọ̀ nǹkan sí. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. In 1962 there was a massive problem. That means there have been problem in that madness country for the last 60-something years. In 1962 there was a massive problem. There's another massive problem, and we are telling this bomb bastard politician, "Kẹ́ àjọ jókòó kájọ sọ bí tọmọlúàbí ẹni wèrè lórí." À sọ fún pé ní wèrè tó wá. Ní lè sunu lẹ́yìn. Woro sí woro. Security kankan ní lè gbà yín sílẹ̀ because gbogbo àwọn ọlọ́pàá tẹ́ ti fìyà jẹ wọ́n máa bọ́ṣọ ọlọ́pàá wá tẹ̀lé wa lẹ́yìn.
gbogbo sójà tẹ́ ti fìyà jẹ wá bọ́ṣọ sójà wá tẹ̀lé wa lẹ́yìn. How can a police officer tíyà máa jẹ nínú Nàìjíríà even up to this date? Ẹ wò tó ṣẹ́kù láìpẹ́, not even a money to look after a treatment for kidney. Bí yàn bá ní kidney is not the end of the world. Millions of people around the world wọ́n ní kidney problem, wọ́n gba dialysis ni tó ń tọ́jú wọn lágbàáyé. Nàìjíríà ní owó yẹn. So tẹ́ bá rò pé àwọn sójà wọ́n máa tì í lẹ́yìn nígbà tásìkò yẹn bá tó, they will withdraw. Ẹ ní ṣoríire ni mo sọ fún yín. Bomb bastard all over the place. Ẹ wá ní kò ní sí crisis máa ṣẹlẹ̀. Hello, ta ló ń pè? Hello? Hello? Mo gbọ́ yín dáadáa. Ṣé fẹ́ dá sórí ètò ni? Nàìjíríà ti tọ́ ti pẹ́. Ẹgbọ́n sókè. Ó ti tọ́ ti pẹ́. Gbogbo wọn tó sì ń dúró de Nàìjíríà ẹlẹ́yà ni gbogbo wọn ń ṣe. Kò sí nǹkan kan ní Nàìjíríà mọ́. Gbogbo politicians wa olórí burúkú ni gbogbo wọn. Èmi ti kó tèmi, wọn náà máa bọ̀ kó wá kó tiẹ̀ ni wọ́n fi ń ṣe. Mo sọ̀rọ̀ kan fẹ́yìn kan níjẹta. Mo náà tó gbé Nàìjíríà láti 1976. Ọwọ́ wọn ni Nàìjíríà sì wà di wákàtí. Ẹ wo gọ́fúnà Daniel, ó ṣe sẹ́nítọ̀ ọdún mẹ́jọ, ó ṣe gọ́fúnà ọdún mẹ́jọ tó bá lọ ṣe sẹ́nítọ̀ l'Àbújá. Ọbásanjọ́ ṣe ń gba ológun, ó tún ti gba alágbádá tó lọ ṣe. Wọ́n kí Babangida ò ní stroke ni, Babangida náà á tún wá ṣe lálágbádá kóun tó fẹ́ di pẹ́sidẹ́ǹtì. Àwọn olóṣèlú yẹn ti wá sọ di business center. Tí n bá ti kó tèmi, ìwọ náà máa bọ̀ kó wá kó tiẹ̀. Káṣírí máa tú ọ̀rọ̀ fún ọ̀dà pàtì láyè. Àwọn nìkan ọ̀nà wa ń pín sọ́wọ́, ọ̀nà ń pín háwọ́. Nàìjíríà ti tán ti pẹ́ o, bàbá. Ẹgbọ́n táyìn lọ́mọ wúrà sọ, táyìn lọ́mọ wúrà tó kú. Ó ní ìlú ti dàrú o, gààrí 2 naira kò tẹ̀lé méjì jẹ mọ́. Àyìn lọ́mọ wà dẹ̀ ti kú nísìn, that is 44 years. Ó dẹ̀ ti kọrin yẹn kó tó kú, ẹ wá wò láti 44 years yẹn. There is solution sí títí wá di wákàtí. Ọ̀yá kí Barrister tó kú, Barrister náà sọ tiẹ̀. Barrister ti kú ní more than 10 years. Wọn ò di solution sí tí wá dì sí. Mo rò bẹ́ẹ̀ ń gbọ́ mi bàbá. Loud and clear, à ń gbọ́ yín gbogbo yín, ń gbọ́ yín pátápátá ní gbogbo àgbáyé. Ẹ wo Fẹlá ní Kúlápó kó tó kú, ó sọ̀rọ̀ olóṣèlú. International thief arm robber, ẹ wọ́n dúdú Fẹlá ti kú. Ẹ̀dùn wa òkú ti ṣe wá rí di wákàtí. Gbogbo ẹni bọ̀ tó bá ń sọ̀rọ̀ restructuring Nàìjíríà yóò yẹ kí n máa fi wọ́n ṣe pé ògùn ni. Tó bá ń sọ̀rọ̀ restructuring, ọba ní o, ìjòyè ní o, ọmọdé ní o, àgbàlagbà ní o, torí Nàìjíríà ti tán ti pẹ́. Tinubu kò sí ọkọ̀ tó fẹ́ ṣe ń bẹ̀. Gbogbo mission tó ní wọn ò lè jẹ́ kó rí ṣe. Tòrọ́ ti balẹ̀ yẹn jẹ́ kọjá àlàjì. Ṣùgbọ́n òun náà ó wọ̀ tán, kò mọ ohun tó lè ṣe mọ́. Tòró ti ṣèbúra oríṣiríṣi kó tó débẹ̀ pẹ̀lú àwọn ọmọ látọ̀fẹ́ gbéjọba fún àgbékiní yìí fún ẹ. Pọ̀ ìbúra báyìí ló máa ṣe. O ò lè ṣe lè. Ìbúra tó dé fún yẹn wọ́n fi tàn jẹ ni. Àyà bàbá wa ń já lórí ìbúra tóun ti bú pẹ̀lú wọn. Bí tóun bá ṣe kó ní pa òun. Ìgbà wo ni kó ní padà pa wọ́n gbẹ̀yìn? Wọ́n fi ìbúra tán Tinubu yẹ ni. Yorùbá nation ò gbọ́dọ̀ dà wọ́n lóhùn tó bá débẹ̀. Kí ni Nnamdi Kanu ṣe láti jọ́ yìí? Tí Tinubu lè sọ pé yá ìfi Nnamdi Kanu lẹ̀. Tó bá yẹ kó filẹ̀ lọ́la máa filẹ̀ lọ́la. Ó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́ ni. Torí ìbúra tó ti bú. Májàsọ̀lá, àkáǹtì Májàsọ̀lá tí wọ́n háàkì. Tí Tinubu bá sọ lọ́la pé kọ́ ṣe àkáǹtì Májàsọ̀lá fún, ṣé wọ́n ní ṣe àkáǹtì bàbá fún wọn? Ó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò. Kìtorí ìbúra ìdébẹ̀ ò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Mo dẹ̀ gbogbo ọmọ ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá Yorùbá nation tí a bá gbà lójú wọn à gbà lẹ́yìn. Mo lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó ń fìyà jẹ ìlú yìí tó ń ní ilẹ̀ Yorùbá lára ìnira bá wọn tẹbí tara ni. Wọn ò ní bá dáadáa kú lórí ilẹ̀ ayé yìí. Mo ní nǹkan sí ni ẹ pé. Ẹ ṣé gan ni. Ẹ tó bá fẹ́ pè ojú òpó wà ní ṣíṣí tẹ bá ti mọ studio number. Ẹ ṣé gan ni brother mi.
ẹ fún mi ní word of encouragement àwọn tó wà nílé kò ní sú yín gbogbo wájọ máa dé lérí ni àní jẹ́ kó sú wa ẹni tó bá nípa àrùn ọjọ́ tó pọ̀ jù kò ní da fún bàbá ẹ ẹjọ́ iná la máa rò tá máa fi tá máa fi débi tá à ń lọ ẹ má máa sọ pé àrùn ọjọ́ tó pọ̀ jù ẹ ṣe gan ni brother mi wọ́n tún fẹ́ lómìnà láyé line yẹn wà open ẹ jẹ́ sáré kantẹ́n bishop ẹ jẹ́ ká torí pé mi náà ti kà láti bẹ̀rẹ̀ iṣẹ́ wa fún lẹ́wọ́ ẹ jẹ́ kájọ kántẹ́m yẹn so kájọ wá kí wá fún yín láyè kẹ́ sọ̀rọ̀ iṣẹ́ wa fún lẹ́wọ́ forílẹ̀ ibi wa forílẹ̀ èdè wa kàgbéga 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 fàyẹ̀rí ìgbàgbọ́ wa ní pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́. bàtí bẹ̀rù làbọ̀ mọ́. ká ṣiṣẹ́. ká ṣiṣẹ́. ká ṣiṣẹ́. ká ṣiṣẹ́. ká ṣiṣẹ́. ká ṣiṣẹ́ ká jọlá. ìṣọ̀kan àtòmìnira. ìṣọ̀kan àtòmìnira. ní kẹjẹ ká máa lépa. ìtẹ̀síwájú. ìtẹ̀síwájú. Fọ̀pọ̀ ire. Fọ̀pọ̀ ire. Àtòhun tó dára. Ẹ̀yin ọmọ Odùduwà. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣé gan ni Bishop, you now have the mic. Gbogbo ẹni tó bá ní pé ó ń break YouTube running multiple channels tí kàn bá gbé yín ẹ sáré lọ síbòmíì kẹ́ settle down síbẹ̀ ìtanimọ̀wà the network the wind and everything and you know ẹ jẹ́ ká it's not one channel latin stream ẹ̀yin ni kẹ́ lọ sí gbogbo channel mi kẹ́ lọ stable down síbẹ̀ ẹ má sọ fún apó ń break kò sí nǹkan tá a lè ṣe sí Bishop ẹ take over ẹ tó gbogbo wa lẹ́ẹ̀kan sí. àwọn anybody tó bá ti wá sórí program wọn ní sọ ìsọkúsọ táìpù kẹ tó ẹ máa bá ṣọ́ọ̀tì kíni wọn ká máa rí wọn afẹ́ dì pẹ̀lú bàbá mi ẹ máa bá wa gbé ìta bóyá orí website kíní page ní ẹ lọ gbé síbẹ̀ ẹ jẹ́ ká mọ̀ wípé wèrè yìí ni a máa dì pẹ̀lú wọn either diaspora or homeland. O lè ní gods kó wá sórí mídíà ò ní mídíà láti máa kọ̀ ṣe tó o bá láìkì nǹkan tó ń ṣe sílẹ̀. O kò tẹ̀ lọ sọ́nà other media. O lè máa lo Yorùbá ní ẹ kó wá ẹ̀ nàgbé. That intruder náà ń perú yẹn. You don't have respect for that person. Àwọn àtẹ̀mátì fọkàn pé respect ìwọ náà. Don't claim that you are Yoruba kó má respect ọmọ Yorùbá mi. Yorùbá is not a license. It's the right of everybody that will be born as a Yoruba. Òun wípé àwa ní ilẹ̀ ògùn adúláwọ̀ ẹ̀mí ló ń jẹ́ bẹ́ẹ̀. It's a spirit. The spirit that rise up, that connect all of us, that has the genes inside of him. At present, we were born for such a time like this. That we should rise up and unify and deliver this generation at this time. Ṣé o pẹ́ rárá ló ń ṣiṣẹ́ ni? Àkópè ló ń ṣiṣẹ́. Àwọn alálẹ̀ inside your genes and inside your genes ọmọ àlè ni owó wọn yóò ṣe. Èmi ò lè bẹ́ wí. Bóyá ní àbí ìbàbí ẹ̀yà míì. Wọ́n jíjà yín do nígbà tí wọ́n ń produce yín. You are free from Yoruba and you know what is happening at home. And you know what is happening at home. Something will rise inside you, inside your religion. Something rise inside you. Gbogbo àwọn wòlíì nínú Bíbélì ẹnọka history wọn they rose up to fight for the salvation of children of Israel. Àwọn ìran wọn ni wọ́n jà fún.
àwọn ìran wọn ni wọ́n jà fún. Jésù nìkan ló fẹ̀mí ẹ̀ lé fún humanity to put an end to all these things. But all the rest before Christ, àwọn ìran wọn ni wọ́n jà fún. They fight for the deliverance of Israel, fight for the deliverance of Judah, fight for gbogbo ìtàn is about the people. How will you say you are a Yoruba and your people are in slavery in their own land? You are in the Africa wherever you are, or even in Yoruba in Nigeria, and Nigeria máa fọmọ yín lórí. Àmín. Lágbára àwọn alálẹ̀, wọ́n máa ṣojú yín ní gbogbo Nàìjíríà máa túká, ó máa túká lọ́dún yìí ni kò ní dọ́dún tó rọ̀, oníkàkú máa dọ́ ọlọ́run máa dọ́ fún ìyá yìí. Ṣẹ́dùmarè. Thank you. Inú ti bí mi. I can understand. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa. Thank you, Koiki. Ẹ kú iṣẹ́. Ẹ kú ètò. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé. Mo ń move díẹ̀díẹ̀ torí àwọn tó ní ó ń cracky, ó ń ṣe this, ó ń ṣe that. Ẹ jẹ́ ká. How are you? Ẹ jẹ́ ká move base wa. So for now, nílé rí anything. Ìyẹn ni mo cover gbogbo screen so that kí n fi prepare wá sínú ilé so that kí a lè máa bá ètò iṣẹ́ wa lọ. Ẹ dẹ̀ mọ̀ pé private house náà láti operate. So what I'm gonna do now is gbogbo yín for now ẹ jẹ́ kí a máa gbọ́ eléyìí lọ títí tí máa fi prepare wa fún the next phase of the program. Ẹ má bínú ní rí nǹkan kan for now, but ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ. Gbogbo kámẹ́rà mi ó máa wà on padà. For now, ẹ máa gbádùn eléyìí lọ. Bàbá ilé lóko náà sọ pé ìdíwájọ wa lójú àpárapọ̀ dádúró Yorùbá nation kò stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé ìdíwájọ wa lójú àpárapọ̀ dádúró Yorùbá nation kò stand. Ọmọ ńlá lédè tó jọjú tó lápọ̀nlé lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ dúdú àṣà ni mí abílẹ̀ tó fi débi olè tálákà pé nìkiri tí mo bá wà mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ dúdú àṣà ni mí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dádúró Yorùbá nation kò stand. Mo ní bá wá sí pé báyìí àbá pé ó dájú àbọ̀ àmútọ̀kùn kọ̀ tí ò lọ́mọ rí nínú bóyá tó sí bóyá gbẹ́ bá mo dé aláwọ̀ dúdú láṣẹ ní àpárapọ̀ kí Yorùbá dádúró tata fi mú konú tàṣọkà ó dájú àjòjì máa mú orílẹ̀ gbogbo Yorùbá nation kò stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dádúró Yorùbá nation kò stand. Àpèkò ó Sunday mi àpèkò ó Sunday mi o àtòkùn má ti di akọni nínú èèyàn o. Àpèkò ó Sunday mi akọni tó ń yọ nílé ohun tó ń bá ní sílẹ̀ lójú ogun. Òun la pè lálágbára. Mo mẹ́wé mo mọ̀ bò mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ló ṣe níwájú ìgbò ojú tó ti rógun tó dẹ̀tù ti rán sáré. Má fi wé tiẹ̀ tó ń wò lóye sílé. Bàbá mi fádà fún ọmọ rẹ̀ tó bá bí. Ìmú kan ogun kó tó lè ṣẹ́ ní ogun. Fúnra lọ́rùn ló dẹ̀ ṣe lákọ̀rí. Ẹ fún mi ní another few minutes to prep everything. So I think the sound and the audio, the internet is going to be better in the room and as against ibi tá ti ń lò tẹ́lẹ̀. So mo kí gbogbo wa pé as you're joining, if this is your first time, I welcome you into the broadcast. Mo kí gbogbo wa pé ní ṣe lásán. If anybody say ẹjọ́ là ń rò nígbà tá ní nǹkan tá fi fi jà ẹjọ́ náà ni a máa ṣe kí ni la máa rò tá máa fi délẹ̀ lérí. So as I've come back into the room, you can see that there will be much more opportunity for the sound to be much better. But she need to make some adjustment so that we can have everything that will be fully charged. I still need to charge some of them. So let's continue to listen to this. Moki Bubua, Moki Dizzy Man, ó ti bá wa fún Àṣàkẹ́ ní £50. Ẹ̀yin tá wà lórí Instagram, ó máa lọ bọ̀ máa padà wá. Gbogbo iná ni mò ń kí ẹ kí gbogbo ẹni tó bá fi dá sórí program. Let's call in the topic this evening that I've decided to talk about, and I have still more to talk about. What do you know about Yoruba Nation? Don't you think it is time you also join the movement? Kí ló dé tẹ́ ṣe fẹ́ join movement yẹn? Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Once again, thank you so much, Bishop Adesina. Ẹ jẹ́ ká gbọ́ ilé lẹ́ẹ̀kan sí.
ẹ jẹ́ ká lọ sí another one ká tún lọ gbọ́ mi ẹ jẹ́ ká tún lọ gbọ́ mi a ti gbọ́ brother wa ẹ jẹ́ ká gbọ́ sister Janet ẹ jẹ́ ká gbọ́ sister Janet ẹ jẹ́ ká jẹ́ advert yẹn kó lọ so ẹ jẹ́ ká gbọ́ Janet. Thank you so much everyone mo kí gbogbo alẹ́ nǹkan sí o. So for a few minutes, I'm going to get things settled down. I'm coming back. I have to charge some of these things quickly as well. Then let me know if the sound is better, if the audio is better, because the bank complain. I see the complaint and I know how you feel. So I have to also listen. And that is the reason why I've moved from the outside to come back inside. So let me know in the comment section how the audio is doing. Is the audio better? I need to know, because that is the only way we can know that things have been a little bit much better, because I still have a few things to discuss. But for now, let me know in the comment section if the audio is far better than when we were outside. Is the audio better? Better. So I'm still charging because I'm using the phone. Laptop Nikon stream lori one of our platforms. So let's keep going on and I'll come back in a minute. Moke Kentos Abebi Ekushe Takutakun àwọn committee Yoruba Nation fún bàbá wa Olóyèọmọ Adéyẹmọ. They're working around the clock. Ẹ support wa, a ṣì need owó tó pọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra ticket, ẹ tètè mówó jáde, because owó la fẹ́ fi ṣe gbogbo kíní. All ta fẹ́ lò nínú inú hotel ni kò ń ṣe o je pa n condemn any hotel àwọn èèyàn lò labroad o, but proper hotel láti fẹ́ ṣe ẹ máa jẹ dinner yẹn ẹ dẹ̀ máa láǹfààní láti rí olóyè. So many other things will be popping up. So ẹ tètè bá wa ra ticket. Daddy wa kan náà ti promise pa máa ra méjì. Ẹ̀yin tí ẹ fẹ́ wá láti abroad ẹ jẹ́ ká wà aware, so that kò ń ṣe pa máa fún yín ní yàrá ẹ máa gba yàrá tẹ́ bá dẹ̀ níbi tẹ́ lè dé sí. So there's a lot of preparation. If you're not sure about anything, tẹ́ bá ti get Koiki, ẹ get any one of us, any media. Kò sí media tẹ́ bá sọ̀rọ̀ tó ní fún yín ní update lórí India tó bá náà mọ̀ kankan nípa intern ṣe, a jẹ́ pé media yẹn ó kọ́ refuse láti follow protocol pé Yoruba Nation gbogbo wa náà lọ ní ká máa sọ the same thing. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ lọ mú chájà mi kan sí wà níta púpọ̀. Ìlànà ọmọ Oòduà ń pariwo, no more wọn Nàìjíríà, Yorùbá World Congress ń faraya. Break it on the sẹ́yìn, Yorùbá World Voice dẹ̀ ń pariwo, Yorùbá Nation ní ìsìn o, Àgbẹ̀kọ̀yà máa ń faraya.
wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Gbogbo wọn ti gbóhùn sókè. Yorùbá nation ní ìsinyìí o. Akíntọ́yè bàbá pariwo. Okay, I think I'm almost ready now. So, behind that PS ọmọ mi tó fi ń play game gbogbo tó yẹ kó wà nílé èèyàn kankan is nothing new, it's not big deal. PlayStation ọmọ fi ń play game. So ìyẹn la ṣe ń sọ fún ìtẹ̀wà ńlé pé àwọn olóṣèlú ló sọ wá di ntí àdì, and I think we should be good for now, temporarily. So I might still have to put some few things up, but for now I think we're good to go. So ṣé ẹ ń gbọ́ mi dáadáa? If you can hear me properly as against before, ẹ bá mi fi sínú comment section. Gbogbo yín náà ni mo rí comment yín bó ṣe ń wọlé. Now mo kí gbogbo ẹ̀yin tẹ́tí ń kí wa láti ẹ̀ǹkan. Now ó ní kankan tí bàbá wa Àjàlá sent to me, and I want to read some of those things. We've done the first 1 hour, and we can go into the discussion now. I can't say Abdullahi. Bishop Adesina, because of the 2nd of December fixed by Biafra, Nigeria military has run to Niger Republic to sign military agreement to assist them in the coup. Okay, it is good now. So let me, we got about to want a program. I still have one more phone. Timoni let me see no charger to borrow draw that. So let's play a bit of the music, and then when I come back, we'll be ready to go into the whole discussion. If you're new to the platform, it is called the Self-Determination Platform, the Yoruba Nation Campaign, and this is where we discuss everything pertaining to who we are. Brother Jimasun Agaga, Edekagboti no. Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéní Ọláníyàn, olùpọ̀ kí àti ilẹ̀ òkè tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí ó ń dá àwọn èèyàn alámúlò kan nínú gbogbo Yorùbá sì ń dákẹ́ látọ̀gbẹ́ àwọn ọba bíi kan àgbààgbà Yorùbá a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà lásán ní ìgbóni. Ẹnu ọba Yorùbá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kó má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tọ́ náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ sí lọ́wọ́ wa. Yorùbá ẹ ti sùn, àní ẹyẹ sùn. Oyè ẹjí máa sùn, kó má padà mú wa ní rógùn èṣù. Torí ogun bọ̀ ogun, ẹ tètè ká múra o. Ogun bọ̀ ẹ jẹ́ ká múra o. Yorùbá ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló ti ìjọba. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kàn yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú bá máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti sùn, àní ẹyẹ sùn. Ó yẹ ẹjí máa sùn, kó má padà mú wa ní rógùn èṣù. Torí ogun bọ̀ ogun, ẹ tètè ká múra o. Ogun bọ̀ ẹ jẹ́ ká múra o. Yorùbá ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kó jọ ń rọ̀. Òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápò tí ó yọ, ẹ já gbómi lágbàáná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kó tú àlà tó rẹ̀ ó dúdú. Kò sẹ́ni bọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ ṣù ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó rà ẹ̀yìn nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà ẹ̀yin lẹ́dálẹ̀ Abíọ́lá káwó lọ́wọ́. Ẹ̀rù yìí tó rà ẹ̀yin lẹ́dálẹ̀ tó dé ibi àgbọn.
máa gbọ́n ẹ̀rù yìí tó wà. Yorùbá gbọ́n àtẹnujẹ ló ń pa wọn ẹ̀rù yìí tó wà. Ṣé kò mú yìí kápẹ́ olóko ẹ̀rù ni ẹ̀rù yìí tó wà. Àwọn àdìsá ó tún fẹ́ ní ẹ̀rù yìí tó wà. Jẹ̀kùn ó tún dunnú ẹ̀rù yìí tó wà. Ọkọ̀ tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ ẹ̀rù yìí tó wà. Ó yẹ ó ti pẹ́ tí o bá ti fẹnu ṣe ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí ẹ̀dùn dédé kí tẹ́nàtì má padà lé onílé. ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan ọ̀rọ̀ gbogbo wa ni o àti dáadáa olóṣèlú wa là ń lọ ní gbogbo ẹ̀yìn àgbàgbà ọba aláwàdákẹ́ ọ̀nìrìṣà aláàfin àwùjalẹ̀ aláàfin ṣọ̀wọ́n gbọ́mọ̀ṣọ́ aláàjì one more platform and ready to go. bàbá ẹ̀ṣọ́ lọ́wọ́ láti àdákẹ́ bàbá dákẹ́ bàbá dákẹ́ nǹkan tó bá lè jìnnà. Ó yá sọ̀rọ̀ sókè ẹ̀yin ọba Yorùbá. The mobile studio là ń lò, so we have to get everything right. Now I am fully set and I can tell you we are ready to go. Okay, yeah, gbọ́ yẹn, ó dà pé yẹn náà fẹ́ dùn, ẹ jẹ́ gbọ́, ẹ yẹ ká gbọ́, ó yá gbóhùn sókè àgàgà. Àgàgà mo ní láti rí orírun àlòkù mi, ẹ wá gbọ́ lábàárí kò tí. Ẹ pè mí lákọ̀ọ́ni ọba orin làbí bàbá mi lọ́ọ́dì, áńgẹ́lì orin kọrin, ó yá kọrin. Orírun àlòkù mi lábúlé tó súnmọ́ Àjàṣẹ́ Ìkó. Ìjà kan ló ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ọba méjì ní pátá ní òjọba, ta ni ó gorí ìtẹ́ bàbá wọn. Ìyí tó jágbá nínú wọn, ó bá dé ìṣẹ̀báyé, ó fi fàṣà látọ̀nà ló bá gba Èkó lílọ. Eré kìtìnà kọ́kọ́ dé sí, wọ́n dúró níbẹ̀ wọ́n jọba àkọ́kọ́. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ládélé, lẹ́yìn ikú Adélé olóko. All right, let's leave that because of the time, because there's a lot. Good evening, good morning, and welcome to the Koikimedia transmission. Now, only some of the things that I received that I want to share with us to enlighten and use that to educate ourselves as we do on this platform. If you're new to this platform, you've never been to this platform, you don't know what we discuss here, all we discuss is the Yoruba self-determination. What is that? I will be explaining that to you. That is if you are not familiarizing yourself with what has been going on in Nigeria. Many Nigerians that are indigenous people are now asking questions. And those questions means that we need to know who we are and why we are what we are not told we are. So we are not Nigerians. That is the first thing. But you might argue that, but Nigeria is a country. That is what the British told us after the fraudulent amalgamation. But right now, there's a lot of questioning. There's a lot of people that are questioning, that identity. Because that identity is a problem. And we need to resolve it before it is too late. Before things goes where it is not meant to be. So gbogbo ntan sọ lórí platform wa òun nìyẹn. So just in case, maybe you don't know, at least I've given you a background. So you might be asking also, but is it going to be possible and how difficult would this be? Because again, people ask that is it going to be tough or is it going to be easy? Well, even sleeping with your wife at home, sometimes it is not easy. Even eating food, it is not easy. Tó bá jẹ oúnjẹ àjẹjù, ó máa fún ẹ ní problem. So, kíyàn kọ́kọ́ máa sọ fún wa pé, it is not going to be easy. Life itself has never been easy since the creation of the life. Because if not, kò jẹ́ ká ní slave trade. If not, kò jẹ́ ká wà ní position táwa wà gẹ́gẹ́ bí ìran kan tí Ọlọ́run dá dáadáa. So, don't allow anybody to tell you otherwise that kò lè bọ́ sí ẹ kàn waste time ara yín ni. Let me say this. That time wasting wasted. But I'm sure that as time goes on, like I asked in the broadcast in this particular thread, and the question is, what do you know about Yoruba nation? Don't you think
Don't you think it is time you also join the movement? Why are you set back? Why are you going back? Is there something that you are worried about? You are worried about the relationship that you have with the other ethnic indigenous people. Do you know that many Nigerians got married to people that are non-Nigerians and they are living under the immigration rules? And Toba Fair British, let me put it that way before we go into the discussion. Toba Fair British, you are married to a British citizen. And when I mean British citizen, there are different British citizens. The one that maybe your parent gave back to you here, or the one that your parents were also British citizen through another British immigration rules. Oyinbo gongon ni a lè pè ní British. Awata nje British is because maybe like the Windrush, people were brought into this country, I think in 1945, and automatically they become British one way or the other. Most people that are British today are not Iran or Bitiwa. I'm talking about the roots. So I'm sure you know what I'm saying. I'm sure you understand what I'm trying to explain here. So Tabansoro, British citizen, English to English, and we are pure British. Tone were diluted. Tobani, where are you from? Tobani, I'm British. They know that you are not British. It become Lotiwa, go to the British. It become ni Otishewa. Oh, Kolisopa, I'm a British. It is either through your parents or through one immigration rules or the other, or through marriage with another person. I mean, let's put it again. In two Nigerians, a Nigerian that arrived in the UK. And this is what you need to understand. If anytime we are worried, country, there will be issues between Awon marry Igbo, Hausa, ati Awon eya to ku. All that, like I always say, are just immigration rules. Now, a Nigerian that arrived in the country with a visa, then there's another beautiful girl out there that she met that is a British. That girl was born here, but her parent became British either through their parent as well or through one immigration rules. It could be through long-time stay in the country, family route, through asylum, or through any other means. And there are so many ways you can become a British citizen. So let me just Google that quickly. How do you become a British citizen? Adult. An adult may be able to apply to naturalize as a British citizen. So those Igbos, Hausas, àwọn ẹ̀yà tó wà láàrin wa tá jọ gbé ní Nigeria, ìjọ tí Yoruba country bá ti bẹ̀rẹ̀ sí exist, that we have our own independent country, they would have the option to remain in the country subject to our new immigration rules. We will not chuck them away. We will not tell them to go. But for them to nationalize and become a true Yoruba national, it will then have to be the rules of immigration. Loma Fuwania says, either through their marriage to a Yoruba woman or a Yoruba man, vice versa, or because there are rules that we have set up, like in this country, there are multiple rules that the British have laid before you can become a British citizen. You must have lived in the country for a certain time. Your child must have been born here. Those immigration rules varies. And that is why some of us, yours will be different from mine. And way before me is because boya immigration rules to low, or yatos immigration rules to me low. So anything worry nipa àwọn petty things and everything delay our toku. We can't afford that. Because immigration rules across the world, and I'm using the UK as a template. So let's go back again to the discussion. Adult. I think I need to change let me give us this again, and then when I come back, we will continue the discussion. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup.
there was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 10th election. Shijuade, the former Oni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened in 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914. And we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for some national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations. And we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. So now let's move swiftly because of the time. An adult may be able to apply to naturalize as a British citizen if they have lived in the UK lawfully for 5 years, have been settled in the UK for at least 1 year. So àwọn tí àjọjẹ́ ẹlẹ́yà kan náà, no, àjọjẹ́ citizen of Nigeria, as we want to exit, these are part of the discussion that we would have with their own government. Just like the EU citizen had with the British government. I mean, it was the government to government. So I'm not beru, because Efe Igbo, Efe Yoruba, Efe this, Efe that, Efe Yoruba nation. These can be resolved. The spouse or civil partner, one civil partner of a British citizen may be able to apply after 3 years of residency. But before you can apply for a British citizen, o gbọ́dọ̀ ti ní right láti gbé nínú ìlú tẹ́lẹ̀. All these are immigration rules that will be resolved within the twinkle of an eye with intelligent policies that the Yoruba government will be laying forward. Muke Kolitek. So I don't want anybody to be scared or worried that ìtẹ̀fẹ́ dá sílẹ̀, ẹ̀fẹ́ dájà sílẹ̀ láàrin ọkọ àti ìyàwó. No, people live outside Nigeria and they are married to other nationals, whether they live in Belgium, whether they live in Italy, Germany, even as far as Canada and America. That will not stop us from pushing for Yoruba nation because you are married to somebody outside your own ethnic indigenous people. So now, that is just on that. Now let's go to my email. I've received a couple of things I want to put into record. This is a 1964 article. Read and digest. These were articles that have been sent to me by another prominent Yoruba man that is intelligent. He lives in the UK and he knows much about what we are doing and is also part of Yoruba Nation campaign. Alex Ajala. You might see him during the rally, for those of you that will be coming to the rally. The problem we are having in this country now didn't start today. Here is something from the archive. Kilongpe archive. Archive are things that has happened in the past. What they archived, they kept it away. Not everything that played during the British era will be released to us because it will backfire to the British government. So some of them, they will tell you it cannot be declassified. Some of them, you will ask for it, they will not even give it to you. While some, they will give it to you, but they will close certain numbers, dates, things like that
for their own selfish interest. There is something from the archive. Statement by Malam Baba Garuba. And this was published in December 30, 1964 under the West African Pilot. It was issued West African Pilot newspaper published in Lagos, Nigeria. I want to buy my newspaper here. If it's in the comment section. This newspaper was founded and published in Yaba, Lagos State, Nigeria in 1937 by Nnamdi Azikiwe, a frontline Nigerian nationalist. The paper served as his mouthpiece and that of others. Below is Malam Baba Garuba disposition on the state of Nigeria as they see it from the North Periscope. Àwọn kan máa bèrè pé kí làwọn kan rí sí ìyẹn ló ń pè ní Periscope. Àwọn tó dá sí kí ló dé tí wọ́n ṣe dá sí? Nítorí pé wọ́n jẹ nínú Nàìjíríà. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ lé lórí? Nítorí pé tó bá sọ̀rọ̀ lé Tinubu máa fọ́gi mọ́ gbogbo wọn lórí àwọn governors yìí because abẹ́ Tinubu ni gbogbo wọn wà including Ṣèyí Mákindé. So ní 1964, this is 4 years after Tagba independence from this piece sent to me. The conquest to the east is now in sight when our God sent Ahmadu Bello, God as in G-O-D, small letter G. The conquest, because of the English that is here, let's just look for the English dictionary of what is known as conquest. I know what it is, but just for argument's sake, so conquest, the word conquest, as in Charlie, Oscar, November, Quebec, Uniform, Echo, Sarah, Delta. C for cat, O for orange, N for November, Q for queen, U for uniform, E for egg, S for snake, T for table. Conquest. Mo kí Prince Ọlárẹ̀wájú. Mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá. Conquest. Again, that has been one of the reasons. Tasha sọ pé ẹ má jẹ́ kí wọ́n lọ what already subjugate wa, but the meaning of the word conquest, the subjugation and the assumption of control of a place or people. So Ahmadu Bello knew what he was doing. Conquest of the Yoruba land ló wà lẹ́mìí wọn nítorí omi wa, nítorí ilẹ̀ wa, nítorí pé wọ́n fẹ́ di ntí Elédùmarè ò sọ wọ́n dì lórí ilẹ̀ wa. And that is the meaning of the word conquest. A territory which has been subjugated by military force. In 1975, the East Timor declared their country. 9 days after, Indonesian government moved in and again used military to bring them back down. And that means they had to now fight another 30 years before there was a change of government in Indonesia from the military to the civilian. The new president, Marshall program, again, I've done it before. Within 650 days to the president, 650 days, the new president of Indonesia allowed a new referendum for the East Timorians to decide whether they still want to be part of Indonesia to the conquest already or they want to pull out. And we know what the end result was, because in 2021, May, East Timor became an independent country after over 200,000 people that died and 30 years of war. So in Taiwan, you better start thinking otherwise. We don't want crisis. We don't want anarchy. Because diplomacy, diplomacy. Diplomacy is àwọn leaders wà dẹ̀ máa ṣe kíni wọ́n máa press button wọ́n máa lobby. Even àwọn Biafra tó náà máa declare wọ́n ṣì ń pè tán pè ní lobbyist. Àwọn kan wà lobbyist ni wọ́n owó ló fi ń ṣe. Eléyìí tẹ́yìn ní àìtí dáwó nísìn so kí lẹ fẹ́ ṣe. And all these are the reason why Mukiyami Ekabo Ebanki Buba Alasala too sister calf sisters. So many people don't seem to understand that
A declaration does not mean that you have control of the government and control of the territory. But conquest. These are what the British did during the era of the colonial empire. They were conquest. One fee born at the bomb, one fin take control of different locations from Ghana to Nigeria, all the way to Pakistan to India. They destroy cultures. And one Indian, they can preserve culture at Pakistan. So stupid. We sold our culture out and we embrace a different culture. There's nothing wrong in that. But Agbodo Pada can preserve culture, can keep it as it is. And they preserve Katoju culture in Nigeria today. And these are meant to be a Yoruba state because Olori Burúkú are governors and they are born bastard. Now, let's come back out and go back again to what we were reading through. So one ni Baba kan wà ní 1964 nínú ibi kan tó posted sí ní West African Pilot tí Nnamdi Azikiwe set up ní 1937. Only the conquest to the east is now in sight. Níbo ló ń pè ní east? Ilẹ̀ Igbo. When our God sent Amadu Bello, èèyàn sọ pé ká má pè Ìgbòho ní God tiwa. And one believe Amadu Bello was their God, said some years ago that our conquest will reach the seashores of Nigeria. Àwọn máa gbé ìjà, àwọn máa dípò kúrò àwọn nú gbogbo mi yín. Àwọn máa ṣe rúgá, àwọn máa gbalẹ̀ lọ́wọ́ yín, àwọn dẹ̀ máa pa yín. Àwọn máa make sure pé ẹnìkankan yín tẹ́ bá sọ pé ẹ fẹ́ in táwọn fẹ́, àwọn máa eliminate yín. Ṣé ká wá sùn ká má sọ̀rọ̀? Torí ẹ̀ ń sọ pé a ti ń sọ̀rọ̀ jù nísìn 1964 ni arákùnrin tó ń pè ní Baba Garuba àbí Garuba ṣáà ni. Now, some idiots in the South were doubting his possibility. 1964, 4 years tí a gba independent tó yẹ kí gbogbo wa máa celebrate, ká máa ṣe nǹkan, ká máa lọ síwájú. Àwọn tí ń ronú bó ṣe fẹ́ gbé conquest wa. The same conquest a ṣe kúrò lọ́bẹ̀ British Empire, British colony. Àwọn náà wá ní no, àwọn máa ṣe the same thing. So today, have we been able to see or feel the conquest in Yoruba land? If it's in the comment section. Ǹjẹ́ tá bá sọ pé wọ́n ti wà lára wa, wọ́n ti subjugate wa, and the conquest is going on. Ṣé o tí mọ̀? Èèyàn mélòó ló ń lọ sóko bí ti tẹ́lẹ̀ mọ̀ nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó ló ń ṣòwò tó gbé lọ láti abroad wá sí Nàìjíríà mọ́ nísìn? Even as Tinubu ti change the custom officer. Èèyàn mélòó ló lè ṣe òwò láti Benin lọ sí Nàìjíríà bí ti tẹ́lẹ̀? Bó ṣe rí ti tẹ́lẹ̀ ni o kò ń ṣe after ti PDP àti olórí burúkú àwọn APC because they are all born bastard. Ìkan náà ni gbogbo wọn. So ẹ̀yin tí wọ́n disagree pẹ̀lú wa 1964 ni àwọn ti ní lọ́kàn pé àwọn máa gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. And how are they going to do that? Ẹ̀kọ́ màlúù síta. Gbogbo màlúù yẹn is a gimmick. It's a distraction. The real idea is màlúù lọ́mọmania is cattle herders. You know, cattle herders and farmers. That has been the narrative of the Olori Burúkú Nigerian government. And they were doing that because they need to prove to the international community pé kò ń ṣe pé wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. So every time tí wọ́n bá present fún UN, ECOWAS, the European Union, African Union, they will always use the word farmers and cattle àti herders. Àwọn ni herders, àwọn tó ń sin màlúù. Ṣé ìjà farmers àti herders ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ fi sínú comment section. Abdullahi, the conquest already in the southwest since 1960. Yawa Mary Kofoni, the Fulani are Amit lineage. They are not our people. They came into the Yoruba land or Nigeria in 18th century. Why then are we sleeping? Why then? That's not possible. If we give them more room, they will make it possible because it is part of their own ideology to conquer everyone within what is known as the southwest and the southeast and the middle belt. They've already taken out the Hausa. There's nothing called Hausa anymore. And everybody knows this, but we want to live in denial as if it is not going to happen.
Ọlọ́run dáre sọ pé that is what they call invasion. Àwọn tó bá ti invade èèyàn in tó máa ń ṣe nìyẹn invaders. Àná máa ń wá lóru, wọ́n máa ń wá lọ́sàn-án nígbà míì, kódà wọ́n máa ń wá láàárọ̀. Wọ́n jíyàn gbé láàárọ̀, wọ́n jíyàn gbé lálẹ́. Ó dà ẹja fi jíjí gbé sílẹ̀. How many Yoruba people ló lè sọ pé òun lè boast of their own economy ní inú yàrá ẹ̀ lálẹ́ yìí? Gbogbo àwọn tó lówó gan wọ́n àti dolòṣì. Gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó lówó tó yẹ pé wọ́n ń ṣòwò wọ́n ti di oníbàárà. It is part of the invasion. So it's not about the people in the farm. Nìkan ló máa feel it. Even those of you that are not in the farm are going to feel it. And many of us that are diaspora are already feeling it because we are not free to return home as we would have loved to anymore. Even though some have returned, but the chances that when they want their medical, they return back to UK and they go to America. You know why? Because ẹ̀yin ti rí ìwé gbà. Ṣé Abdullahi, mo lè sọ pé Abdullahi láàárọ̀ ọ̀la máa gbọ́ ọmọ ẹbọ ní London kó wá gba treatment. Why are we selfish? Kí ló dé táwa wà selfish? Torí pé wọ́n ní British passport, òun ní indefinite stay. Tó bá lọ, tó bá ti fi pé ara ẹ̀ ti ń ṣe kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ wàrà ticket látara pé gọ́ọ̀mẹ̀ntì ṣì ń support. Àìmọye Yorùbá tó yẹ pé ó níwèé tí gọ́ọ̀mẹ̀ntì fún lówó níbí báyìí, wọ́n ní right o. I don't think some of you understand this game of the diaspora. Tọ́mọ máa sọ fún yín pé pray for Nigeria. Ẹlòmíì wà Nàìjíríà ó ti ṣiṣẹ́ débi pé wọ́n sanwó fún ó dẹ̀ ń fowó yẹn gbádùn ayé ẹ̀ nínú Nàìjíríà. Adé máa sọ fún ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ pé ẹ má má dá Koiki lóhùn wọ́pọ̀ bẹ́ẹ̀ o. It is their right to get that money from whatever means, either through their pension, either through whatever means, I don't know. So these are the set of people that will tell you it will be well. Why did Akeredolu did not go to Ondo General Hospital? Kí ló dé tó sá lọ sí Germany? Oh, so òun ò fẹ́ kú, bọ̀ ikú padà pa. You can see why we are saying that these people are smart. Gbogbo wọn lọ ní foreign passport. Saraki bá fẹ́ gba treatment nísìn kò ní ìgbà nínú Nàìjíríà. Tó bá náà ń gba treatment nínú Nàìjíríà tẹ́ ń ṣe blood pressure wọ́n ti gba original one abroad. Wọ́n kàn ń ṣe yẹn because àwọn ni tortoise àwa ni irin tó ń pè ní elephant gọgọgọ ingọ. Tẹ́ bá lọ wo meaning ẹ̀ mo ti ṣàlàyé fún yín bàbá fraud ni àwa ló yẹ ká máa tẹ̀ wọ́n rí because bí elephant bá jáde tó bá bí bàbá ẹ̀dá gun nígò kò ní ràn ó máa tẹ̀ rí ni wọ́n wá lo ọgbọ́n ìjàpá. Wọ́n wá máa sọ fún wa pé a máa tún ṣe campaign ó dà máa fún wọn ní fìlà tó máa lọ ṣe 5 billion ìwọ náà jẹ tiẹ̀ níbẹ̀ ìwọ nìkan ló gbádùn ẹ̀. Èmi ò fẹ́rù yẹn mo fẹ́ government tó ń ṣiṣẹ́ fún gbogbo èèyàn government tó serve èèyàn tó serve èèyàn kan tó serve èèyàn méjì tẹ́ máa wá lọ máa gba SS tẹ́ lọ máa gba SSA tẹ́ lọ máa ṣọmọ ọ̀dọ̀ pẹ̀lú wọn. That is not how a country operates. So let's go back. So some idiot in the southwest were doubting his possibility. Ọlọ́run ló ní kí bàbá wa Olóyè Ìgbòho kó gbórí síta. Wọ́n wá wo pé ọmọ Amadu Bello sọ fún wa pé bọ̀bọ́ kan máa jáde tó ń pè ní Ìgbòho because wọ́n ti gbàgbé pé àwọn onílẹ̀ ò ní fẹ́ àwa sílẹ̀. Lóòótọ́ àwa ti fi wọ́n sílẹ̀ bọ̀ kò ń ṣẹjọ́ wa. In tó òyìnbó sọ fún wa nìyẹn. Òyìnbó ló ní tó bá ti ń tepo sórí Ògún máa sá síbẹ̀ má dúró síbẹ̀ rárá torí pé ọmọ Jésù nìyẹn. Tó bá ti ń dífá má súnmọ́ wọn torí pé mùsùlùmí nìyẹn àti wá fi òtítọ́ sílẹ̀ àwa lọ ń gbá nǹkan míì lọ́wọ́. And that killed our morale. That killed our true spirit. Ìyẹn la ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tó gbọ́. Wọ́n ṣe máa gbọ́ bàbá Adébóyè ò tí sọ̀rọ̀. Àwọn èèyàn sì ń dúró pé kí bàbá Adébóyè sọ pé Nàìjíríà ò ní ṣiṣẹ́. Bàbá sì ń sọ̀rọ̀ in parables. Àwọn wòlíì tó kù ń sọ̀rọ̀ pé Nàìjíríà máa pín. Àwọn kan ní ká má tẹ̀ believe in whatever their prophecy. Ṣé ìwọ náà o kó kẹ̀lẹ̀bẹ̀ sójú o rí pé Nàìjíríà ò ṣiṣẹ́ látijọ́ tó ti ń bọ̀? This is the reason why tí wọ́n ṣe fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá nation because wọ́n mọ̀ pé òun ní ọ̀nà àbáyọ tó máa yọ wá kúrò nínú conquest of this bastard already láti gbẹ̀mí kúrò lára wa. Wọ́n sun Dèbérà lọ́sàn-án gan kò ń ṣalẹ́ ọ̀sán gan wọ́n da petrol sí ẹni tó pa sọ pé òun lòún pa níbo ló wà lẹ́ni nísìnyí kò sẹ́ni kankan tó mọ ibi tó wà. Ok ìyẹn jìnnà sí yín ibo ni Wàkílù Iskilu wà Iskilu tó pa àwọn èèyàn tí ó jẹ́ kí Ṣèyí Mákindé sọ pé òun gangan ló yẹ kó fún ní ibi tó yẹ pé wọ́n máa dé mọ́ pẹ̀lú chain tó ní lè sá lọ wọ́n máa invade Abolongo prison. Ọmọ Yorùbá ti gbàgbé
wọ́n invade Abolongo prison, wọ́n pa àwọn èèyàn, wọ́n gbé Wàkílù lọ. And today, Kuje prison, wọ́n break it. Why are we stupid? Ṣé òmùgọ̀ ni wá ni? Oh, ìwọ náà ṣe ni mission ní Nàìjíríà. Ìwọ béèrè ní because tẹ́ ẹ bá support Yorùbá nation, that means ẹ ṣe ni mission. Ẹ̀yin náà ṣe ni mission kankan tẹ́fẹ́ lọ fi di Nàìjíríà, tẹ́fẹ́ lọ di politicians. And we will not give room for that anymore. Àwa la máa sọ fáwọn èèyàn wa pé àwa ni elephant, olórí burúkú gbogbo ẹ̀yin tó kù, ẹ̀yin ni tortoise, ẹ lè wá lo ọgbọ́n ìjàpá yín lé wa lórí mọ́. Wọ́n kọ́ fáwọn governors ní every month, kí ló ń fowó ṣe? Kí ló dé tí owó yẹn tó bá wà enough? Then ẹ pull out kúrò nínú union yìí now. Union yìí ò gbé wá. So let's continue. Today, have we not reached the sea? Lagos is rich. It remains Port Harcourt. It must be conquered and taken after December 30, 1964. I remember when the NCNC and the AG were boasting about their daydreams of snatching power from us. Today, their great brains are in our bags. Do you understand what that means? Gbogbo ọpọlọ ọmọ Yorùbá inú báàgì làwọn kó sí. Gbogbo ọpọlọ àwọn Ìgbò inú báàgì làwọn kó sí. Why are we then playing stupidity? Kí ló ń bà wá lẹ́rù? Kí ló ń fò wá láyà? Kí ló ń já wá láyà? Ókè a fẹ́ kú. Pẹ̀lẹ́. Èmi náà fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú. Kò sẹ́ni tó fẹ́ kú. But àwọn tó máa pa wá ti wà lẹ́nu ọ̀nà. That is what Professor Wole Soyinka said. What do we do now? We have to mobilize. I'm mobilized lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ ń sọ pé à ń pariwo tó jojúmọ́. Mo ń mobilize ni. Mo ń mobilize àwọn sójà lójoojúmọ́. Débi pé tá bá ti sọ pé gbó yẹn báyìí. Airport shut down. Port Harcourt shut down. Gbogbo shut down. But tá a bá mobilize dáadáa, tá bá jáde, we will fail and they will destroy us. And they will make sure that ọwọ́ wọ̀ tẹ ìkúdà yẹn forever again. Let's fight. Kọ́wọ́ wa tẹ ìkúdà, ká wá ṣe tó ń wà lórí ilẹ̀ wa. Ẹni tó bá wá bí da nígbà yẹn, kó wá jíyàn gbé lọ́sàn-án gan. Kó wá jíyàn gbé lálẹ́, kó wá jíyàn gbé lóru. Ṣé mọ̀ pé àwọn èèyàn ń ṣiṣẹ́ night nílùú yìí ni? Iṣẹ́ night náà máa wà nílẹ̀ Yorùbá. Fáwọn tí wọ́n ní sùn. Technology. Ṣé mọ̀ pé UK is one of the most country tó ní CCTV tó pọ̀ jù. For mọ̀ pé gbogbo bí ṣe record àwọn èèyàn yẹn, wọ́n ò lè sọ pé kí n má record. Tí crime bá ṣẹlẹ̀ ní gbogbo bí tí mo ti record, ọlọ́pàá mo gbọ́dọ̀ fún ní gbogbo footage mi kó rí lò. Why are we like this? Ká tẹ̀sọ́ pé àwọn tó wà ń lé understanding yẹn ó kéré díẹ̀. Ẹ̀yin tẹ́ wà lábroad nǹkan. Ẹ mọ bó ṣe ń lọ náà. Koiki mi ò fi dá sọ̀rọ̀ yẹn o. Wàhálà gbogbo yẹn ti pọ̀ jù. Bọ̀kó tó gbàwé ó máa ṣe wàhálà. Ó rántí pé ìgbà tó máa gbàwé yẹn l'Amẹ́ríkà ó ṣe wàhálà náà. Ìgbà tẹ́ máa gbàwé Canada yẹn ṣe wàhálà. Ìgbà tẹ́mi náà máa gbàwé mi mo ṣe wàhálà mo náwó. Ẹlòmíì ná £40,000 pé kó fi gbàwé. Ọlọ́run dẹ̀ fún wọn. Ẹlòmíì ti ná £60,000 kò tí ì rí wọn yẹn gbà. Ẹlòmíì bó ṣì ríyàn kan tó bẹ̀ mí pé ti bá rẹ̀ tóun lè fẹ́. Ìyàwó wà ń lé. Ó ní tóun lè fẹ́ kóun fi ṣe ìyàwó. Kóun fi lè gbàwé. So ẹ wá fẹ́ ṣe wàhálà fún ìran yín. Ẹ wá ní kó lóye máa tẹ̀síwájú. Àmọ́ ẹ máa wò látẹ̀yìn. Kò dáa. Ẹ máa ká ṣe yẹn. Koiki but gbogbo tá à ń gbọ́ nípa ẹ̀. Kí lẹ ń gbọ́ nípa mi? Kí lẹ mọ̀ nípa mi? Mo ń béèrè ni kí lẹ mọ̀ nípa Koiki? Àwọn tó ń sọ̀rọ̀, àwọn ò rí wọn nínú Nigerian community now. Mo mọ àwọn tí mo lè tọ́ka sí pé nígbà tá a wà nínú Nigerian community, mo lè tọ́ka sí heritage. Mo lè tọ́ka sí gbẹ̀du. I am one now. They were not in the Nigerian community. Èmi wà nínú Nigerian community for more than 10 years nílùú yìí. Ṣé kí lọ mú àwọ̀tọ̀ fún mi wá? Kò sí bó ṣe fẹ́ dárúkọ Koiki nínú ìlú yìí. Wọ́n máa bèèrè pé ṣé Koikimedia tó ń ṣe media? Mo tún serve èèyàn kan, mo fẹ́ dárúkọ ẹni.
ọ̀fẹ́ ni mo bá ṣiṣẹ́ yẹn bí a ló fún mi ní £1 ó sì send the forwarding message sí mi 8 years ló ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì wọn tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ tó fi tán nígbà tí Buhari àti Ọ̀ṣínbàjò ṣe tán 8 years ló ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì yẹn kó jáde kó sọ pé Koiki mo fún ẹ lówó rí yes ẹni fún mi lówó ó fún mi lówó ẹ bèrè pé báwo ló yẹ fún mi lówó nígbà tí mo lọ Nàìjíríà ó ní kí n máa jẹ pepper soup mo ní mo mind. Why are we like this? So gbogbo àwọn tó máa ń sọ fún yín nísìnyí pé àwọn ọmọ Koiki wọ́n mọ jack shit irọ́ lọ́pàá ìtọ́kọ̀ mọ̀ ni pé Yorùbá nation ó fẹ́ sọ́dọ̀ lówó ibi tí àbá ti ṣe kọ́ ló máa ti jẹ ìyẹn ló ń dùn ẹ̀yin ṣé ìyẹn ló ń dùn yín ẹ̀yin tẹ́ ẹ̀ sí nínú community àwa ṣiṣẹ́ community ni tọkàntọkàn ni mo fi ṣiṣẹ́ Nigeria community nílùú yìí for 10 years wọ́n sanwó fún mi and I'm proud to have done it. Will I do it again? Láíláí kò sí nǹkan kan tó ń ṣe nínú Nigerian community àwọn náà ní pè mí kò sẹ́nìtì tó fẹ́ ṣe nínú Nigerian community kí ló kàn mí but I am still cordial relationship with every single one of them but I don't want to be involved in anything called Nigeria anymore. Èyí tí mo ṣe ó wà ń bẹ̀ rẹ́kọ̀dì mi wà ń bẹ̀ tẹ́ bá mọ Àbíkẹ́ Dábírí ẹ kò súnmọ́ kẹ́ ní ṣó mọ Koikimedia. Plateau State Governor ìyàwó Governor Kwara Abdul Fatai she was working in the High Commission before ṣé kí tó máa dárúkọ Ṣèyí Mákindé tẹ̀ ń sọ yẹn wọ́n bẹ̀ mí nígbà tí Ṣèyí Mákindé di governor pé ká wá cover lẹ́gbẹ̀ẹ́ hotel tó wà ní very close to O2 àwọn wọn wò mí náà wọ́n mọ tí mo sọ ọkọ dì náà yẹn Ṣèyí Mákindé fún mi lówó nígbà tó wá sí London ṣe careful gan ẹ̀yin mọ Koiki mo lẹ ti mọ Koiki ẹ̀yin tẹ́ ẹ̀ sí nínú community ẹ̀yin tẹ́ ẹ̀ serve community tí community need gbogbo wa nígbà yẹn ẹ̀ serve community. I was proud to have served the Nigerian community and I never regret it but nígbà tí mo mọ̀ nìyẹn nísìnyí tí mo ti wá mọ̀ pé fraud ní Nigeria the only thing I can do is to pull out and that's the reason why tá a ṣe wà lẹ́nu iṣẹ́ yìí sẹ́yìn tẹ́ wà ń rò pé mo ní mo ṣe 10 years nínú Nigerian community kò sú mi kò rẹ̀ mí toru màá wọlé ìyàwó mi àníṣọ́ sanwó fún ẹ̀ màá ní wọ̀sán wá ní o tún máa lọ lọ́la màá ní màá máa rò tó bá tún pè mí mo tún lọ. It was not about the money torí pé púpọ̀ náà àwọn tó ń sọ̀rọ̀ yẹn wọ́n ò rí owó rí ẹni tó bá dẹ̀ rí owó rí owó máa jọ́ lójú ẹni tó bá rówó rí owó máa jọ́ lójú so tó bá ń gbọ́ owó yẹn nìkan náà wò. But some of us serve the community. Pé mo máa kọ́kọ́ darapọ̀ mọ́ Nigerian community mo tẹ̀lé wọn lọ sí Scotland ní Glasgow níjọ́ náà lọ́hùn. Màtí wá gbàgbé orúkọ bọ̀bọ̀ ẹ̀ wọ́n fẹ́ contest ní Ọ̀ṣun state nígbà yẹn kìíní kan lóye or something like that ẹ jẹ́ n Google orúkọ ẹ̀ public figure ni. Ìjà rẹpẹtẹ láàrin wọn náà kọ́ lóye Nigeria community. Ṣóun ni Babatunde Lóyè. I travel with them to Glasgow pẹ̀lú Nigerian ambassador gbogbo alájọ train. That was how I got involved in the Nigerian community and I was proud to have done my best for that 10 years. Kò sí ambassador tó ń gbé bọ̀ tó ní mọ̀ mi kò sí acting tó mọ̀ mi. So èèyàn kan wá sẹ̀ sọ pé òun mọ Koiki ní London níbo ló ti mọ̀ ní London. Ẹ̀yin tá a mọ̀ kò sí gbogbo Engineer Boma was the former chairman of the Central Association of Nigeria. Òun lélẹ́yìí ó dìjà rẹpẹtẹ ká má lọ sínú ètò nígbà tí Lóyè tó náà máa jẹ chairman ìyẹn Babátúndé Lóyè yìí ó fẹ́ èmi ò tẹ́ mọ̀ pé gbogbo táìmì yẹn àṣà àwọn kan tẹ̀ ń fi ọkàn fi wá ẹ má ká sọ̀rọ̀ àwọn kan ṣiṣẹ́ dànù inú ẹ̀kọ́ ni Jamil Sanwó-Olú tó ń wọ táì tó ń wọ súùtù tí gọ́vnà Lagos State ti fún ní nǹkan kan nísìn tó ń receive ambassador tó ń receive díìsì mo ní kò ṣiṣẹ́ o ọlọ́run kẹ́ni o forúkọ family ẹ̀ you okay? Yeah. I love you. Me too. Good boy. I'll come and join in the room soon. Okay. Love you, man. Can you make until you're finished? So I don't know yet. It's weekend, is it? I'll come and join you soon. Okay. Okay. Love you, man. Love you, man. I'll come and join in the room soon. Love you, man. Love you, man. So I don't know yet. It's weekend, is it? I'll come and join you soon. So I don't know yet. It's weekend, is it? I'll come and join you soon.
ìjà rẹpẹtẹ. The current chairman, ẹ̀gbọ́n mi dáadáa, Ayọ̀ Akínfẹ́, àtijọ́ pàdé ní Lagos State Union. I might not be in the community, but we are still good people. And they are good people. Wọ́n lè má sọ̀rọ̀ nípa Yorùbá nation, but I hope that ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Ṣèyí tó bá sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ tó jókòó sí abroad, ìrọ̀lẹ́ pa. Màá bá yín argue yẹn délẹ̀, mo dẹ̀ lè ṣépè fún anybody nínú yín. Torí pé a lè máa parọ́ fún àwọn tó wà nílé, torí àwa wà lábroad. Ẹja sọ̀títọ́, kò mí pé torí ẹ wà nínú Nigerian community, kẹwàá máa sọ fáwọn èèyàn nílé pé ó máa da. Ṣé yóò rí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe party, ṣe rí àwọn èèyàn tó ń gbọ́njẹ lórí tébù. Mo lọ sí Jẹ̀bú, wọ́n ṣe party, àwọn èèyàn ń da àgbà, wọ́n ń da gbogbo ẹ̀ papọ̀. Party wo ló ń ṣe ní UK, táwọn èèyàn máa wá ní yes, a máa ń gba take away. But lórí tébù kó wá máa da rice, kó da ẹran, kó da gbogbo ẹ̀ papọ̀. A máa ń gba take away, a dẹ̀ máa ń jà torí ẹ̀ nígbà míì. Ṣé wà careful ẹ̀yin Nigerians tá à ń sọ pé kájọ ṣe. Ẹ̀ ń fi sẹ́yìn, ẹ̀yin máa lọ ṣe lọ. Wàhálà tẹ́ ṣe nílùú yìí, kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo aka jèrè ìlú yìí ni. Ẹni tó ṣe wàhálà nínú UK àti ẹni tó wà ní Amẹ́ríkà àti gbogbo olùtẹ́ bá wà, UK ni mo fi ń ṣe template mi. Gbogbo wa la ṣe wàhálà. Àti Igbo ó ṣe wàhálà, àtàwọn Edo àti Bẹ́ndẹ̀ gbogbo èèyàn ló ṣe wàhálà. Kódà àwọn Haúsá díẹ̀ náà ṣe wàhálà. But àrí Fúlàní. Àwa ni wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣé àwa ń fi yẹn parọ́ ni? No, ṣé àwa ń fi yẹn parọ́ ni? Oh, so mò ń fi yẹn parọ́ láti fi wá gbowó lórí social media. Orí yóò porí ń ta gbogbo yín. Bomb bastard ni yẹn ní kúre. Púpọ̀ ní tẹ́ ẹ̀rọ lárí, mo máa ń sọ. Ẹni tó bá rí ọ lárí, kò ní máa wùwà anyhow. Ẹ rò pé owó máa tọ́nà wa. Wọ́n ní ìrìwà tí wọ́n bá lówó, owó ló máa tiẹ̀. Àwọn ọ̀fẹ́ owó ní orúkọ làwa fẹ́ nísìnyí. Àwa náà fẹ́ kọ́ máa pè mí bí bàbá owó lọ́wọ́. Àbọ̀dẹ̀lẹ̀ yín ni. Kò ń ṣẹ́yìn tá ń gbọ́ prógámù àwọn òmùgọ̀ tó ń sọ̀rọ̀ tá à ń sọ fún pé ọ̀rọ̀ Yorùbá nation òun gangan ló jẹ́ kó jẹ wá lógún. London ni gbogbo àjọ wà. I've lived there for 24 good years and I'm proud to have served the Nigerian community. Púpọ̀ àánú yín gan serve the Nigerian community. Ṣèbí mo mọ gbogbo tẹ́ ń ṣe nínú Nigerian community. Ẹni gbàyàwó níyàwó. Ẹni ṣe this, ẹni ṣe that. Ẹ wà careful. Bí ọ̀kan ní bá sọ̀rọ̀ pé Yorùbá nation kan ká lọ ṣọ́tọ̀ àfi tó bá dorí dẹ́sìkì mi máa wọ́ yín jáde níbikíbi tẹ́ bá wà àfi kẹ́ ya shut up ẹnu yín. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe councillor tẹ́ ń ṣe MP tẹ́ ń ṣe senator ṣe senator níbí MP tẹ́ ń jẹ councillor ṣé bọ́ ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn? Ṣé bọ́ ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn? Gbogbo ọ̀nà rẹ̀ là ń welcome tó bá dé. Gbogbo 10 years yẹn bọ́ ṣe ń dé àgbé wọn lọ sí parliament. Ẹjọ́ yìí náà ni wọ́n máa rojọ́ kò sí kankan tó mú jáde. Tó bá náà ṣe business summit láti bíbá lọ sí Nàìjíríà ẹni mi mo sọ pé fraud ni. Fraud FRAUD tó bá bíbá bẹ́ẹ̀ ni ọ̀hún yíyá kẹ́ sọ pé kò ń ṣe fraud. Máa wọ́ gbogbo yín síta lórí social media ẹ̀ ní kúure. Fraud ni. Gbogbo tẹ́tí ṣe tí mo wọ̀ for 10 years kí ni reflection ẹ̀ ní state kankan nílẹ̀ Yorùbá. Ìyẹn lẹ fẹ́ káà máa ṣe káà máa ya picture yín káà máa fídíò yín kẹ́yìn máa lọ máa fi wá gbowó ní ọ̀dọ̀ àwọn olóṣèlú. Ó bẹ́tà kẹ́ jókòó sí sideline. Let's come back. I still hope that it will not be long when Okpara, Adegbero, and Aminu Kano will come to beg. Osabaye and other Midwest leaders are halfway to us. As for Awo, Ìyẹn Baba Awólọ́wọ̀, he will spend the last day of his term of imprisonment there for his inordinate ambition. Some southern fools must understand that to suggest secession after their defeat is suicide for them. Let them think about all these things and understand the implication in secession. Where is the Nigerian Military Academy? One big gbogbo wa. Mo ní òmùgọ̀ ní Tinubu tó bá ti gbé gbogbo military Nigeria kó ti gbé dé padà wá sí Southwest. A jẹ́ pé ọ̀dẹ̀ ayé àtọ̀run ni òmùgọ̀ dẹ̀ ni. Bó tẹ̀ ṣe ń ta fẹ́ ṣe ọ̀dẹ̀ lòun ni. Wọ́n gbé gbogbo military academy ilẹ̀ Nigeria wọ́n gbé lọ sí north àti ibi tí kò sómi wọ́n gbé navy lọ sí north. Navy tó yẹ kó wà ní Lagos State. He has the right to change things.
tó bá change àwọn alálẹ̀ máa bí torí pé wọ́n gbé síbẹ̀ ni for a purpose. Where is the Nigerian Military Academy? Where is the Nigerian Air Force Base built? All these are up there in their region. And yet, well, they defeat Boko Haram. Who is fooling who? Ta ló dé, ta ló mú gọ̀. Isa Patami bẹ̀rẹ̀ sí gba gbogbo data wa, ẹ ti gbàgbé. The real Isa Patami ni ẹ̀gbọ́n yẹn fi ń sọ̀rọ̀, Ọláwùnmí, Ọlákúnlé. Isa Patami ló ń rí fásitì pé ẹni táwọn ti probe fún Boko Haram lélẹ́yìí, báwo lè tún ṣe wá fi jẹ minister for kí ló tẹ̀ jẹ́ ńgbà yẹn tó ní kí gbogbo wa ká lọ máa mú data wa wá olórí burúkú rẹ̀ níbo ló wà lẹ́yìn nísìn. So gbogbo yẹn kò jíjà yín kò pẹ́ yín. Ẹni àti ọ ti sọ̀rọ̀ Koiki níbì kan wọ́n ti gbọ́rọ̀ Koiki níbì kan ìyẹn ló ń dùn ẹ̀yin àbí. Mo ń bèrè ní o when we are all already trapped. Ṣé rò pé mi nìkan mo trap ni gbogbo alájọ trap. Ẹlòmíì máa lọ́lé wá pa sílé ẹlòmíì àdẹ́kù sí abroad ìkànnì méjèèjì ni. Ikú kan ló máa pa gbogbo wa. So kí ló ń bà wá lẹ́rù? Irúkú wo ló ń bà wá lẹ́rù tá a fẹ́ tá a ní kú a máa padà kú náà ni. À ń bẹ Ọlọ́run pé kó má yá nísìn ni tó bá dẹ̀ máa yá tó bá jẹ́ pé lórí ìjàgbára yìí náà ni and then so what? At least àwọn èèyàn máa rántí wa. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ bàbá wo lọ́wọ́. Ẹ wo báwọn olórí burúkú ìyẹn lẹ́ẹ̀ kó tẹ̀ wà nígbà yá wa. Ẹ careful ẹ̀yin diaspora bẹ́ẹ̀ bàbá wa ṣe ẹ fi wá sílẹ̀ but tá a bá gbọ́ lẹ́niwẹ̀ àfi kí má any organization Ondo kìíní kan ní Èkìtì kìíní kan ní máa wọ́ gbogbo yín nílẹ̀ máa fà yín sórí rìn máa ṣe show fún yín back to back. Ẹ fi wá sílẹ̀ ẹ jẹ́ ká máa pariwo ẹ jẹ́ ká máa jágbe bí ajágbe mọ́kèfèrí ẹ fi wá sílẹ̀ ká máa jágbe títí tá máa fi débi tá à ń lọ torí níbọn ní nǹkan tá lè fi jà but ẹnu tí mo ní àfi gbára wa sílẹ̀. Enough is enough. 1990 this man only £1 was exchanging for 14 naira. Nígbà tó máa fi di 2024 £1 ti di 2,100 láàárọ̀ ẹ̀. This country is finished economically. Kí ló mọ̀ tán pè economically? Kò sówó kankan tán lè ṣe nínú Nàìjíríà tó lè mú àṣeyọrí kankan wá. Wọ́n wá náà China àwọn yẹn wọ́n kàn bombard gbogbo Nàìjíríà wọ́n kàn dump goods síbẹ̀. Àwọn náà ti wá gbọ́n wọ́n mọ̀ pé ó lè ní gbogbo wa. Àdé ń ṣòlè ọmọlúàbí ni wá. Wọ́n wá máa kọ́ àwọn representative wọn wá máa bá yín gbé tẹ́ bá wá fẹ́ gbọ́jà wọ́n fẹ́ mọ̀ yín. China tó kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ pé wọ́n máa ń release goods láyé àwọn bàbá yẹn wá bàbá yẹn ti fẹ́ wọ́n ti jẹun sókè. Gbogbo àwọn bàbá yẹn tipẹ́tipẹ́ ni wọ́n máa ń gba ọjà lọ́wọ́ Germany gbọ́jà lọ́wọ́ bíi nígbà táwọn èèyàn dáwó padà mọ́ lọ́nà dá kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? I send the container sí yín àwọn kan dáwó padà àwọn kan dáwó padà. Àwọn ẹ̀yà Ìgbò ṣe 419 ilé lórí bẹ́ẹ̀ làwa Yorùbá náà ṣe gbogbo alájọ ń ṣe. Gbogbo yín wá gbàjà àwọn kan fi establish wọ́n dẹ̀ ṣoríire lónú ẹ̀. Àwa ò wá rí ìyẹn ṣe ọmọ Yorùbá fẹ́ ra ó fẹ́ fi káàdì ẹ̀ ó fẹ́ fi ra nǹkan. This man send owó sí mi nísìn ó send £100 mo ti wáyà £52.50 gan ni mo send sáṣàkẹ́. Ìwọ wà ń lé nísìn orí PayPal lò orí òde pé kí ló ń ṣẹlẹ̀ irú ìlú òfò lélẹ̀ tó bá tẹ̀ fẹ́ ṣe transaction tó need PayPal báwo ló ṣe fẹ́ ṣe? Technology nìyẹn ṣòfin pé gbogbo alamama okay nísìn dísìn máa fẹ́ fún mi lówó màá kọ́kọ́ lọ mo mọ ibi tó ń gbé torí mo máa gbọ́ £100 lọ́wọ́ ẹ̀ màá wá ṣe wàhálà lọ. Wọ́n ti pa ẹkọ́nọ́mì lẹ Yorùbá a lè ṣoríire pẹ̀lú Nàìjíríà ẹkọ́nọ́mì lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bó bá àwọn Tinubu kó lọ gbé Cardoso 20 wá wọ́n ń tanra wọn ni kóhùn kó gbé ní China díẹ̀ a ní Nàìjíríà ò favour wa economically. Níbo ni pépà ti fẹ́ ṣe Nàìjíríà? A ní kò ń ṣe country à ń tẹ̀síwájú pé ká gba country tiwa ká lè wà independent away from this madness. Ẹ ń believe in ti British ń sọ kò sí British ń ṣòwò ní kò sí ìtọ́kan British àwa lórí wa máa pé láti decide pé kí la fẹ́ gangan what do we want. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò
wọ́n béèrè pé where is the Nigerian Military Academy? Where is the Nigerian Air Force? Ẹ ti gbàgbé pọ́ pa torí lọ parọ́ ti lé. Wọ́n wò pé bolí lè ti wá kẹ̀. Àwọn náà lọ train ẹ̀. In the 55 years of Nigeria independence, wọ́n ẹ̀ bá réyàn bíi tolú lọ parọ́ ti lérí. Ọmọ okun gidi. Tẹ́lẹ̀dùmarè bá wa bless. Wọ́n mú wọn pàdánù at 24 years old. Ara ọ̀tá ẹ̀. Ìgbà tó ń ṣe dọ́tà tiẹ̀. Kò ń ṣe ọmọ tó bí náà. So bá ara ṣe máa tẹ́. Ó mọ̀ pé Ayọ̀wọ́lá bá mi ṣe tọ́pa lórí BRT. Ó sì ní ìyá ní kò sí justice fún. Ọlọ́run justice fún Mohbad. Mo kí ẹ Bukky Jesse. Ìyá dáadáa kò ní sú ẹ kò ní rẹ̀. Gbogbo ìgbà ni mò ń wo program ẹ lórí Àràbà. Máa báṣẹ́ lọ. Ẹ̀yẹn máa báńgù yẹn bọ̀. Àwa náà ń báńgù kan bọ̀. Gbogbo á pàdé lókè lágbára Ọlọ́run. Gbogbo ẹni tí ikú pa nínú Nàìjíríà la máa make sure pé justice wá fún wọn lọ́jọ́ iwájú. Kí ló dé tẹ́lẹ̀ yóò charge kẹ̀? Láìla. Kò wọnú dáadáa lẹ́yìn health in charge nísìnyí. Don't let anybody fool you pé there is hope in Nigeria. Hope of fowó. Hope 93 ń bolo wà. Mo ń bèrè ní o, MK Abiola. Hope 93 ní bolo wà. After the election, we will call upon our leaders to make a northerner the leader of the Nigerian army. Lóòótọ́ Tinubu change hierarchy yẹn díẹ̀. Bọ̀ ṣe fi pé wọ́n gbọ́ sí lágbájá lẹ́nu. Ṣèbéyàn kan lòun. Mo ń bèrè ní. Ṣèbéyàn kan lòun. Do you know how many people will be looking at him and say, orí ò pé decision tó bá take àní follow ẹ̀. They're not going to follow it. Jumoke Oyeleke, no justice. Balaji Fatai, Adogan, no justice. Mélòó lẹ́ ti pa náà, l'hospital, no justice. Those who propose in Rossi are daydreamer. After the next 5 years, those southerner, so-called educated fools must realize where they are. Once we will be able to connect the Bonu Railway with those of our brothers in the neighboring countries, and from there to Egypt, we can allow succession to take place. Is that not the plan? Káàbátẹ̀ kálé tẹ́lẹ̀ rí, àrí Buhari tó ṣe Nìjẹ́rẹ́ lọ. Ṣebí gbogbo alágbọ́ pé Buhari. Nígbà tí bá àtẹ̀mọ̀ tẹ́lẹ̀, nígbà tí Jagabani dé, tóun náà máa gbógun lọ bá wọn náà dẹ̀ máa blow Lagos State. Ló bá wò pé Lagos tí à ń jẹ máì tí lọ blue ẹ̀ nísìn. Làwa gbọ́ pé $89 million kan ti stand still látara pé kò sí relationship pẹ̀lú àwa àti Nìjẹ́ mọ́. So Buhari gbọ́n. So kí ló dé tá a ṣe train lọ sí Buhari ò ṣe train lọ sí Benin Republic. Àwọn ọmọ Yorùbá ṣe jọ mùgọ̀ báyìí àdé ń ṣòmùgọ̀ bọ̀ àyà wa ń já kò sẹ́ ẹlòmíì tó yẹ pé ikú diabetes ló máa pa ẹ́. Kúkú jà nísìnyí kó kúkú mọ̀ pé tó bá ní kú tó kú yẹn wọ́n ní kò ń ṣe kú diabetes ló pa o ó kúkú fún ìrun ẹ̀. Ikú kan dẹ̀ nípa wá bẹ́ẹ̀ má máa bẹ̀rù ikú mọbi tó fẹ́ lọ atẹ́gùn ikú mọbi tó ń lọ á wọlé pa gbogbo ẹ̀yin olóṣèlú tá à ń sọ fún tẹ̀dá wa lóhùn á wọlé pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni ikú máa wọlé pa yín ni bẹ́ẹ̀ ni Prophet Nasiru sọ ikú máa wọlé pa yín ni tẹ́ bá ń ṣàdúrà pé kúkú má pa yín ẹ̀yin gangan ni ikú máa wọlé pa nítorí pé ẹ̀ ń dìlé ìrìn àjò yìí ju bó ṣe yẹ lọ. The whole of Nigeria structure can collapse tonight. Bó lòṣì níyín olùdẹ̀ níyín jẹgúrújẹrá níyín ẹ̀yin nìkan fẹ́ máa jẹ jọ̀tọ̀ ẹ fẹ́ máa jẹ chicken ẹ fẹ́ máa sùn nínú air condition inú ooru làwọn èèyàn mi wà nínú ilé nísìn ní gbogbo ilẹ̀ Yorùbá kò síná atẹ́gùn gan ọ̀fẹ́ lọ títí mọ́ gbàtẹ́ ẹ̀ ṣe gbogbo ètùtù tó yẹ ká ṣe lórí ìlú kọ̀ọ̀kan ló ń ṣètùtù kò bà ẹ̀sìn kankan jẹ́ kò bà ẹ̀sìn mùsùlùmí jẹ́ kò bà ẹ̀sìn kìrìsìtẹ́nì jẹ́ àwọn òyìnbó ló ta gbogbo ẹ̀rú because ìlú kọ̀ọ̀kan ló ní àwọn ètùtù tó yẹ ká máa ṣe. Our export could be sent through that way thanks to Allah that Kanji Dam will soon be completed. It is up to Taka to come back or face what will follow when we achieve our aims. We must do anything possible to win the coming jihad. I don't think some of you know. Ṣé tán pè ní jihad? Àwọn fẹ́ kú ni, àwọn kíá. But àwọn ò fẹ́ kú.
àwa máa ní Koiki ọ̀rọ̀ tẹ́ ń sọ láti last year náà ni ọ̀dẹ̀ nìyí a gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn a máa sọ títí tá a máa fi délẹ̀ lérí ni if tá a bá délẹ̀ lérí a gbọ́dọ̀ make sure pé gọ́ọ̀mẹ̀ntì wa kò sùn dáadáa débi pé tó bá sùn ká fọ́ etí gbogbo ẹni tó bá wà níjọba káríkọ́ resign a fẹ́ gọ́ọ̀mẹ̀ntì òfò lọ́jọ́ iwájú a fẹ́ gọ́ọ̀mẹ̀ntì tó yẹ pé tó bá gbógun wá bọ́mọ Yorùbá kó má gbé helicopter kó pa gbogbo wọn dànù lẹ́sẹ̀kẹsẹ̀ America will kill anybody anywhere in the world tó bá tamper kí lẹ rò pé Israel ṣe lọ ń bọ́rọ̀ pààyàn nínú Iran àbọ̀dẹ̀ ní ẹ̀gbọ́n Israel lọ pààyàn nínú Iran kí lẹ rò pé America nísinsìnyí ṣe Iran pé kó slow down díẹ̀ kó má lọ dìjà Iran náà wọn ò tí ì decide bí àwọn máa retaliate padà anywhere lọ́jọ́ iwájú tó bá ti mú ọmọ Yorùbá ká bọ́ǹbù bẹ̀ ni ká pa wọ́n dànù torí a gbọ́dọ̀ jẹ́ kẹ́mi ọmọ Yorùbá kan tún ṣòfò mọ́ bí wọ́n ṣe fi gbogbo ẹ̀mí ọmọ ṣòfò grandma wà níbẹ̀ yẹn lénìí grandma tí kò jẹ́ kó fún mi lówó wọ́n tún send owó sí mi màmá tí ọmọ wọn kú tolúwa ṣe wọ́n sì send náírà sí mi lénìí pé ká fi ra data fáwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́ Ṣèyí Mákindé ò tí pè yá yẹn àwọn olòṣì tó bá jẹ́ pé ọmọ girlfriend ẹ̀ ló kú kò ní ti lọ bá girlfriend yẹn l'Amẹ́ríkà why are we wicked ẹ ń fọwọ́ kàn wá níbi tó dáa ẹ ń fọwọ́ yẹn ẹ fi ń tọ́jú wa pé ẹ yá kí lẹ máa ṣe mo dẹ̀ ń sọ fún yín pé ẹ má jẹ́ ká sọ ní ta máa ṣe torí kò necessary ọmọlúàbí ni gbogbo wa ṣèbí Yorùbá ni mò ń sọ ṣé orí Ṣèyí Mákindé orí ń ta ni kò gbọ́n tí mò ń sọ wọ́n ń sá fún náà olóṣì wọ́n fi wá pàṣẹ sínú ilé ó ti sá kúrò l'Ọ́yọ́ state kọ́ bá sọ pé wọn ò mọ̀ nípa ẹ̀ ọ̀dẹ̀lẹ́ pé gbogbo wa tí òmùgọ̀ ni wà so wọ́n lè wá invade Ọ̀yọ́ kí sí gọ́ọ̀nà máa mọ̀ pé wọ́n ń bọ̀ kò ní intelligent ṣèbínú barracks ni gbogbo wọn dé sí àwọn tó fi wá pa Ìgbòho wọ́n ti dé a day before àwọn ìkà burúkú tòróró ó rò pé wọ́n máa rí Ìgbòho pa bò wọ́n ti gbà wípé ọmọ Ìgbòho ò ṣeé pa kò ṣeé pa kàkà kẹ́pa Ìgbòho gbogbo ìran yín máa parẹ́ sí ni torí àwọn ìlú Ìgbòho ò ní gbà kẹ́pa ọmọ àwọn lọ́wọ́ ọ̀dẹ̀ nìyí wọ́n ní wọ́n sin ọba 4 sí ìlú Ìgbòho kékeré lẹ́pẹ́ ni àwọn ọba ló dìde pé kàkà kẹ́pa Ìgbòho á pa gbogbo yín run wọ́n wá ń béèrè pé báwo ló ṣe kúrò nílé lọ́bẹ̀rẹ̀ lọ́ba bẹ́ẹ̀ pẹ̀lú tí bàbá yẹn go through ó wà ní Benin ó wà ní Germany ká tẹ̀sán pé ilé náà ní méjèèjì tí ó lè dàbí inú ilé ẹ̀ gangan ní soccer olóyè àjòkó bá máa wo múfì bá mi ẹ máa fi mí sílẹ̀ ní pálọ̀ ó yẹ ká tún ewu lẹ tún fẹ́ wò nísìn ó gbárù láìkí fíìmù á wà nù pálọ̀ ẹ̀ bẹ́ẹ̀ náà ni kọ́ọ̀lù a máa wọlé gbìgì lójoojúmọ́ tó bá ń sùn kọ́ọ̀lù tó bá jí kọ́ọ̀lù inú ilé ẹ̀dá ó dàbí Mẹ́kà ni bẹ́ẹ̀ ni mo sọ ẹsẹ̀ ò dúró nínú bẹ̀ ó wá wà lẹ́yìn odi inú tiwọ́ wá ń dùn pọmọ Yorùbá tó dìde fún ẹ̀ táwọn olórí burúkú yìí sọ pé àwọn máa wá dípù Quran sínú sí àwọn máa make sure pé àwọn gbé jihad wá bá wa ṣé wọ́n ti gbé jihad wá ṣé gbogbo ọ̀rí jihad tó gbé dé mo gbọ́dọ̀ sọ fún yín pé jihad ti dé jihad ti wà nulẹ̀ ìlú tẹ́yẹ̀ èèyàn bá ti ń já láti gbé gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn ṣe kọ́ńtì. But we must keep our weather eyes open on those from the west. Àwa ló ń sọ pé wọ́n gbọ́dọ̀ keep an eye on us. Yaya Bello fìyàn sílẹ̀. Wọ́n sọ fún yín pé Yaya Bello pé wàá bì pẹ̀lú àwọn nǹkan nígbà tí mo wà lé 2021 bọ́ mo fìyàn sílẹ̀. Mo ṣe wá rí i pé yes lóòótọ́ they are ready for us. But wọ́n wonder pé ń búta ní Ìgbòho àwọn tó yẹ pé lóṣì ni wọ́n kàn mú Ìgbòho sínú palace Aláàfin pump bastard. Wọ́n àwọn gbọ́dọ̀ wà very careful àwọn gbọ́dọ̀ ṣojú àwọn sílẹ̀ fáwọn tó wà ní west. They could do anything at any time. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ wá sọ fáwọn pé ẹ ti ń sọ̀rọ̀ jù ẹ dákẹ́ ìtẹ̀sọ títí níbo ló gbé yín dé. Tí bá ṣe 10-minute video wọ́n record ẹ̀ ní north. Bí bá ṣe 1-minute video wọ́n record ẹ̀.
because wọ́n fẹ́ rò pé àwọn máa mú kankan jáde nínú ẹ̀ ẹ̀ dẹ̀ lè mú kankan jáde nínú ẹ̀ ẹ̀ lè rí nothing mú jáde nínú ẹ̀. Àwọn irúmọlẹ̀ ẹ translate ẹ̀ lọ́dọ̀ èdè yín, àwọn irúmọlẹ̀ ló máa bá gbogbo yín jà. Mo dẹ̀ sọ fún yín northerners tẹ́ bá gbógun wá bá wa, a máa make sure pa gbógun yẹn dé Kánò. Àwa máa gbógun yẹn, a máa gbé wọnú Kánò títí dé gbogbo, a máa gbé ogun yẹn wọnú bẹ̀ wá bá yín. Ìjọ tẹ́ bá lọ gbé ogun kan wọnú ilé, tẹ́ rò pé ẹ lè gbá wá sí unexpected. Yẹn lásán fẹ́yìn pé ẹ má sùn para olùṣèlú àwọn governors yín. Nobody should be, by now, ó jẹ́ kó máa invest in security. Wọ́n sùn ni, wọ́n fowó ṣe ṣìnà. Táwọn girlfriend wọn bá pè wọ́n nísìnyí, wọ́n mọ ìtàn wáyà síbẹ̀. Àwọn kan ní eye Yorùbá nation, ẹja wọnú igbó lọ, ẹ̀yin lẹ máa wọnú igbó kọ́ pa yín dànù. Ṣé ní weapon tẹ́ fi wọnú igbó ni? Wọ́n pa gbogbo yín dànù sọ́hùn. Bí wọ́n bá tẹ̀lé àjẹsára, o gbọ́dọ̀ ní nǹkan tó máa fi dá padà. Ìwọ náà máa ní gìtá tó dá lọ́wọ́. The governors are there to do all that. Olóṣì ni gbogbo wọn. Gbogbo yín pátápátá ẹ̀ ní kúure. Gbogbo ẹni tó bá ní governor ní kúure, ìwọ náà ní kúure. Ogun máa wọlé pa ẹ́ ni. Fún ìyà tẹ́ ń fáwọn èèyàn wa jẹ nínú ilé. Wicked people. Tí màmá tiẹ̀ bá lè wá gbọ́ ogun ní London, tó ń gbọ́ ogun l'Amẹ́ríkà, àwọn grandmother tàwa tó wà nílé tọ́lẹ̀ tọ́jú nílé kọ́. Tó máa lọ sí General Hospital, tó máa queue títí. Tó tún yọ fóònù mọ́ wọn lára. Ẹ ní ṣoríire. Bomb bastard, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ṣì ń defend ìlú òfò yẹn. Kí lẹ́ ń defend nínú Nàìjíríà? Kí ló wà nínú Nàìjíríà tẹ́ ń defend? Do you know the pain that people are going through on a daily basis? Oh, ká máa send owó sí wọn, £10, 20,000 naira. Mo ti send 20,000 ṣẹ́ṣọ́ tí rí. We must not take things for granted. Àwọn northerners sọ pé ká má take things for granted. Àwọn kan ní ẹ ti sọ̀rọ̀ jù kíníkan. Àwọn take wọ́n ní kọ́ máa, especially our west, our Yorùbá ló ń pè ní west. Àwọn eléyìí ẹ má British dẹ̀ ló tó ẹ̀ sọ fún wọn pé ẹ má fojú di àwọn west o. Ẹ wá fẹ́ mọ bí ta fi gbà jáde. Náà Kúnlé Afọláyan ni mí. Ẹ mọ̀ pé producer ni mí. Mò ń produce fíìmù ni. Èmi àwa jókòó máa sọ fún yín pé báyìí la máa gbà jáde. Anywhere la máa gbà jáde ni. Bọ̀ èmi mọ̀ pé tá bá ti bọ́ sórí M1 ẹ máa bẹ̀ wá nígbọ́n yín. Tá bá ti jọ wà lórí M1 yẹn, lórí mọ́tò yẹn, ẹ bẹ̀ wá ànídá yín lóhùn mọ́. Torí pé the pain is just too much. Kò ń ṣe pain àná láti ìgbà tí a ti padà sí democracy òfò ní 1999 látòrí bàbá òfò Ọbásanjọ́, àwọn bàbá olè, àwọn kan ní bàbá yẹn ṣiṣẹ́ ẹ̀ ní ṣoríire. You're a bomb bastard. Àti Yar'Adua yẹn kú dànù. Pẹ̀lọ́pọ̀ ìṣòwò rẹ̀ ìyẹn ti kú sí Germany. Ìyàwó ẹ̀ Túnde Yar'Adua olóṣì ó fẹ́ di president. Ọpẹ́lọpẹ́ ìṣòwò rẹ̀ tó kígbe síta pé Yar'Adua ti kú sí Germany o. Ìyẹn lọ sí ní pé Buhari kú, àkọ́rí fact Buhari dáadáa ní bọ́n Nnamdi Kanu náà ti kú. Ìyẹn mo ṣe bá ní dead or alive, àmọ́ bí ó wà láyé bó ti kú. Àwọn kan ní ká ṣe DNA, níbẹ̀lẹ̀ ti máa rí DNA. Ta ló tún wà ń bẹ? Jonathan Omugo, PhD holder, ìyẹn kọ́ mọ tí yóò ní gbogbo CBN ló sílẹ̀ fún wọn jalè títí. Ṣèbí ó lè yẹn náà ní Fáyọ̀ṣe olórí burúkú olè tó ń ṣe kéèsì lọ. Ẹ ṣe kéèsì láti 2007. Ẹ̀yin kan bá jí búrẹ́dì nísìnyí ẹ da petrol sí ẹ pàdánù, ẹ̀yin olóṣì. Nígbà tí Fáyọ̀ṣe bá ń lọ ẹ ṣe da petrol sí kẹsùn òun náà dànù kó kú dànù, àkútúkú ẹ̀ lọ́rùn. 6 billion kíní kan billion fa kéèsì lọ́fà, fake lọ́gbà, àrí kéèsì ṣe. Let's complete the reading. Wọ́n ní kó má fojú di àwọn west. Pé àwọn west yẹn gangan, àwọn ló máa fún wa ní tough time. Britain ló sọ fún wọn pé àwọn Yorùbá yìí ẹ má fojú di wọn rárá. Torí ṣé mi lẹ ṣe rò pé èmi ni frontal tí mo mẹ́nu sọ. Àwọn kan dákẹ́ báyìí wọ́n ń ṣe media. Àwọn kan ń dúró ni. Èmi ò mọ̀ wọ́n, àwọn kan mọ̀ mí. Àwọn kan ń dúró ni. Pé Koiki wọ́n ṣáà máa pariwo. Ẹ̀yẹ kó ṣe ẹ kò fáwa ní ká tẹ̀ ṣeré ọwọ́ díẹ̀. Ẹ mọ̀ pé ogun bẹ. Kí ni mo sọ? Ẹ mọ̀ pé ogun wà. Gbogbo tó ní wọlẹ̀ nílẹ̀ Yorùbá ẹ rí pọ́n máa dìde. Wá sà níbi tó ológun ti ń sa ogun. Wá sà níbi tí ológun ti ń sa ogun nígbà tásìkò bá tó. Ẹ rò pé gbogbo àwọn kan tó wọlẹ̀ ó máa jí gbogbo wọn kọ́ dìde kọ́ jà fún wa. Torí pé a lè defeat àwọn enemies wa wọ́n ti pọ̀ jù.
Igbo enemies wa ni wọ́n, Hausa enemies wa ni wọ́n, Fulani enemies wa ni wọ́n. Kàmáì tí wàá sọ àwọn Lebanese, àwọn Chinese, àwọn foreigners, Britain, America. Do you know how many enemies ló wà lórí Yorùbá nìkan? Because wọ́n mọ̀ pé àwa gangan ni ìran wọn aládé. And the astrology is changing. Tó bá mọ̀ tán pé ní astrology. The world is changing. Superpower is about to rise. In another 20 years, tó bá bíbà bẹ́ anybody dá kó ta sí Indian. Wá pa anybody dànù. At the speed tí Indian fi ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. America ò dẹ̀ fẹ́ accept pé era tí wọ́n ti ń lọ. Era ni àsìkò ni. Àsìkò ni gbogbo nǹkan. Era kan máa lọ, era kan máa dìde. Era tiwa náà ti wá rí. Ta fi ń pè ní Ọ̀yọ́ Empire. Ó gbọ́dọ̀ padà wá, ìbejì ni. So tó bá wá rò pé torí pé ó wà lórí TikTok, ó ní followers, tó yẹ kó máa sọ̀rọ̀ Yorùbá Nation. Ó wá rí pé ọ̀rọ̀ Yorùbá Nation kan lè máa sọ bí báyìí. It's fine, no problem. Bọ́mọ Yorùbá nìyẹn o. Ó wà lórí social media, ó ní numbers. Tó yẹ kó máa translate fáwọn èèyàn pé in tó ń ṣe wá nísìn, kápùlà tó rò Nàìjíríà ni. Bẹ́ẹ̀ni, twins flame, àwọn èèyàn máa ń tán pè bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ìbìjẹ nìkan. Ọmọdé òmùgún pèlè ẹ̀fọ́, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Mo ní àwa kan máa dífá ní gbogbo ìgbà. Àwa kan á dẹ̀ máa ṣàdúrà, a máa bẹ Jésù Kristi. Àwa kan á dẹ̀ máa rán àwọn àfáà níṣẹ́. Bẹ́ẹ̀ni. Pé àní bọ́nlẹ̀ Nàìjíríà kò ní exist for a very long time. Ó kù díẹ̀. Ó máa padà dìtàn ni. Soviet Union padà dìtàn. Yugoslavia padà dìtàn. Nàìjíríà náà máa padà dín tá a máa fi sọ pé nígbà kan rí. Into the straightforward ni. We get a country and we start running the new operation of bricks by brick. Torí iṣẹ́ ń bẹ ta fi ṣe. Àti pẹ́ nínú ìgbẹ́ burúkú tá a yà sílẹ̀ yìí. Tẹ́ṣiṣi ti ń bò. We got to get the hell out of Nigeria. Bẹ́ẹ̀ni, America is aging. Àwọn ṣe research oríṣiríṣi lójoojúmọ́. The world is changing. Mo ní 20 years mo fún India. 20 years. 20 years. Ẹ lé wọn tì. India tẹ̀rín yẹn. 20 years ni mo fún wọn. Òun làwa ṣì wà níbi. Mo kí bàbá mi Kenny Osa. Mo kí sister mi 777 lórí Instagram. They have suffered us for too long. And we have sacrificed for every one of them. Our hospitality, what they deny it. Lebanese wan jẹ gàba lé wa lórí nílé wa. Lebanese. Àwọn ìlú òfò tó bá lọ. Ṣé mọ̀ pé tẹ́ bá lọ sáwọn ìlú yẹn, the way tó máa ṣe treat yín. It's unbelievable. Àwọn mẹ́tò ìwá sílẹ̀ ń lọ bá wọn mi ṣeré díẹ̀. Turn 2 hours. Mo plan pé mo fẹ́ ṣe 2 hours. Kákọ̀ ṣe 1 hour tẹ́lẹ̀ ní níta ni ká ṣe fàájì. Tí bá ní strength máa padà wá, if otherwise. Because a máa ka ìtókù lọ́la. Mo kí gbogbo wọlé nǹkan sí. Ọlọ́run ní fi ran Yorùbá sílẹ̀. Ní ìjọ kíjọ Ọlọ́run ní fi wá sílẹ̀. What is suffer in Yoruba? And the pain is just too much. Any kind of money. Àwọn ìyá yẹn àwọn àgbàlagbà. Mama wo ẹlòmíì gba a struggle láti wọnú bus. Struggle. Ìlú òyìnbó David Juliet, thank you so much for joining. Gbàmélò àwọn ìyá yìí kò jẹ́ kó wà pẹ̀lú àmọ́ kọ́kọ́ wa máa bá wa ṣeré kó lọ kó padà. I gotta go now. Mo kí Dizima lẹ́ǹkan sí gbogbo ẹni tẹ́ náwó sáṣàkẹ́ ẹ jẹ́ ká wrap it up. Owó tó kéré ní owó tó wá kò ń ṣe owó tó pọ̀. Dizima ti fún ní £50. That's about 50 people ló sanwó ẹ̀yẹn ní Nàìjíríà at £1 each. Ṣẹ́gun ọ̀nà mo kí ẹ̀. Ó dẹ̀ fún wa náà another £50. Pé àwọn tó ṣe rálẹ̀ Agége máa pè yín àmọ́ bá ṣe máa wáyà owó yẹn sí ìtẹ́ bá fẹ́ print kẹ́ print kò sí owó yẹn kọ́ lè mi máa ná. Mo níyàn kan pè mí mi tẹ̀ mọ́
láti April wọ́n ti send message pé káwọn fún mi ní kankan. I didn't see it. America ló wà. Imagine kíyàn fẹ́ fún yàn lówó láti April. Ìgbà tí mo wá rí lánàá mo kàn wá nọ́mbà kan ni mo wá rí. Mo dẹ̀ send message ṣé owó yẹn ṣì wà available? A dẹ̀ sọ̀rọ̀. There were a few things he told me. Àwọn ọmọ Yorùbá ń bẹ l'Amẹ́ríkà that are doing very well. Àwọn kan fẹ́ jẹ́ nílì lọ ṣiṣẹ́ as politician nílé. Wọ́n fún wọn láyè. Ibi tí kò máa sọ́mọ nìyẹn. Bàbá yẹn padà sí Amẹ́ríkà ni. Genuinely àwọn kan wà lóòótọ́ tó fi lọ ṣiṣẹ́ nílé under politics nígbà tó bẹ̀rẹ̀ 1999 ẹ mọ̀ pé democracy bí àtẹ́ pé we are back to things that can work. Ẹ wo Tinubu bó ṣe ń lo ọlọ́pàá. I hope pé DSS tó mú wáyé. I hope pé kò tí wá líle ju Bichi lọ because lórí burúkú ni Bichi. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. I'm gonna go now. Mr. Florence Talabi mo kí yín. Tí n bá lè dárúkọ gbogbo wa náà ni mo kí. Àfojúpẹ́ nìkankan rẹ níbí báyìí. Ẹ má wá sórí platform ìkẹ́ wa máa sọ fún mi bàbá òfò tó wá lẹ́yìn látẹ́lẹ̀. Èmi ò mọ yẹn kọ́kọ́ rí o, mo máa ń sọ fún yín o. Because èmi mo mọ risk tèmi wà nù ẹ̀. Ẹ̀yin ò sí nínú risk, àwa wà nínú risk. Bọ̀ àgbà fọ́dọ̀ pé Ọlọ́run àfìṣọ́ ẹ̀ṣọ́ wa. So ẹ má wá tó wá touch wa níbi tí a máa sọ̀rọ̀ sí yín nígbà míì. Ìyẹn kan ṣe máa wá tó máa sọ fún wa pé ẹjọ́ là ń rò lójoojúmọ́. Paris TV mo kí yín. If I can come back later, like kúkú ti mọ̀ mí, I will. But if I can't, I will not. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. This is like the 4th program tá à ń ṣe lénìí. Back to back láti 6 o'clock. Tẹ́ bá lọ wo the first program is 6:30 ṣé ìlú láàárọ̀ ni. Kí la go wí nísìn? Aago 9. We must not stop because a máa fi nǹkan ṣàlàyé fáwọn èèyàn. Ẹlòmíì ó lè jẹ́ nǹkan kékeré ló kàn máa gbọ́ pé ọ̀nà tó dé bọ́ọ̀dẹ sọ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Gbogbo ẹni tí ẹ̀ ń wà concerned and worried, I understand. Kò sẹ́ni tí kò ní wà concerned pé bí bọ̀bọ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ó máa ń dẹ́rù bà wá. A ní láti bẹ̀rù. Ẹ ṣé gan ni Mr. Obani Jesu. Only we are taking the risk together. We will get there. And we will be free. In Jesus' name. Àwọn tó lọ náà, it's just that it's a bit of misunderstanding. Wọ́n ní understanding ni. Ẹ ti gba country. Kí lẹ́mí ìgbà ti gba country? Gba country tí kò sí any operation kankan. Ṣé wọ́n yín gba country ni? So, mo kí ẹ̀gbọ́n mi ọmọ gbọ́ láwọn ọba. Ẹ jẹ́ kí n lọ bá ọmọ mi ṣeré. So, mo kí gbogbo ẹlẹ́nkan. Mo kí mọ̀ sí mi. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. If you're not clear about anything, look, I am accessible. If I pè mí á sọ̀rọ̀. Koiki ò bá má ṣe bẹ́ẹ̀. Ọmọ tó ń gbọ́ràn ni mí o. Mo sọ fún yín pé lórí ìjàngbara mo wojú uche o. And I'm very strict on that. Mom sí mi wà lórí program wọ́n gbọ́ mi. Every day ni mom sí mi má sọ yẹn. But like I said, ọmọlúàbí ni wá. But lórí ìjàngbara kò sí mercy. Because we are dealing with criminals. Táwọn olóṣèlú wa bá support wa lálẹ́ tí mo rí evidence ẹ̀. Má dọ̀bálẹ̀ fún gbogbo wọn, màmá bẹ̀ wọ́n, màmá ní kọ́ má bínú ni. Mo kí gbogbo alẹ́ kan sí o. Yoruba nation not going back. Ó rán Yọlá máa sun just in case I don't come back. And if I come back, that means ẹ̀yin tẹ́ bá ti sùn, ẹ máa wò ní on the other side. Ṣé láìkí ara àwọn kan tí easy fi ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà, mo kàn tún bẹ́ẹ̀ lè pàdé ni. You know, ó dá tí èèyàn bá wà ní ìgboro. Translation kìíní ni. Ló send ẹ̀ sí mi. Kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń struggle gan nílé. We understand. Ọlọ́run á ṣe ní kíákíá. Kò sówó ta lè fún yín tó lè dàbí. Wàláì kò sówó ta lè bá fún yín ní 1 million kò lè dàbí. Freedom yẹn gangan la need. Freedom yẹn. Ẹ ṣe gan ni Dizzy Man. Àrólé Odùduwà ó ti faṣẹ́ lọ ó ti lọ fa gbòòrò. Mo kí gbogbo ẹ̀yin Uber driver, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ránṣọ, ẹ̀yin tailor, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Kò outfit tẹ́ bá wọ̀ tí kò dá níjọ rally. Kò ń ṣe tẹ́ bá lè ra outfit ẹ ká kódà bẹ́ẹ̀ lè wọṣọ Yorùbá nation gan tó jẹ́
aṣọ ìbílẹ̀ yín ẹ̀kọ́ yẹ ká pọ̀ ká jáde mo kí wọlé nǹkan sí o bye for now. Àkántẹ̀mù àbí Koiki má lọ àkántẹ̀mù ẹ̀ kí n kà lórí èèyàn mélòó ló mọ̀ lórí àròlé máa ń fún àwọn èèyàn ní 5,000 tó bá lè kántẹ̀mù èmi náà mọ̀ the second part yẹn èyí tó máa ní mo jẹ́jẹ́ mo ò lè kà yẹn so èmi náà ní yé jẹ́ £5 àbí 5,000 naira so I wish I can be doing all that but n tí ó wà lórí mi ti pọ̀ ju kí n tún máa ṣe give away àwọn tó ń ṣe they are trying I don't know how they do it I can't do it you know ẹ ṣe gan ni bẹ́ẹ̀ni all we need is freedom you know freedom is better than money I'm telling you èèyàn mélòó la fi fún lówó government ló máa fún gbogbo wa lówó ló máa support wa lọ́jọ́ iwájú mo kí gbogbo wa iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga falẹ̀rí ìgbàgbọ́ wa ní pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ kájọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ yẹ lọ́mọ òṣèré ẹ kó rí bẹ́ẹ̀ mo gbádùn sísítà mi òun ni mò ń wò kí n tó wá bẹ̀rẹ̀ program tèmi ẹ jẹ́ kí n lọ jókòó kí n máa fẹsẹ̀ sókè kí n máa wo ṣọ́ ẹ kó rí bẹ́ẹ̀ lọ mo kí gbogbo àwọn medias wa náà mo kí Yorùbá World Media mo kí everybody Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ má dalẹ̀ ó bẹ́tà kẹ́ má bá wa ṣe ẹ má dalẹ̀ ẹ má despise ẹ fẹ́ gbọ́ nǹkan tá à ń ṣe ẹ Daria Koiki sáré sọ díẹ̀ fún mi bẹ́ẹ̀ ẹ nídìí gbogbo yẹn nídìí gbogbo rárá you know Akim Ọlárẹ̀wájú mo kẹ́yìn tẹ́wà ní this side mo kẹ́yìn tẹ́wà lórí Twitter ṣe Twitter torí àtẹ̀ráyè ṣe Twitter bọ́ mo wà lórí Twitter live bá a ṣe Twitter space mo kẹ́yìn tèmi o gbogbo yín náà ni tèmi o gbogbo yín rò pé ẹ tún lọ sáwọn platform mi èyí tèmi náà lẹ́jẹ̀ wàhálà ìṣọ́ ẹ kó rí bí ó ṣe máa wà títí ó sì lè wà títí di 11 ìyá yẹn Ọlọ́run ló bá ń ṣàánú ẹ̀ wá dẹ̀ máa mú gàrí bí ọmọ Jẹ̀bú má tẹ̀ bèrè pé ṣé Jẹ̀bú ni yín ni tẹ wá láìkì gàrí tó tó yìí Abiodun George mo rí ẹ ń bẹ̀ ìyẹn mo ṣe máa fi sáré ka kọ́mẹ́ǹtì bíbá ẹ̀ bàbá mi Sunday Ògúnṣọlá mo kí yín Ọlọ́run á kó wa yọ that is the right word ẹ jẹ́ ká túbọ̀ máa bẹ̀ Ọlọ́run dáadáa David mo kí ẹ Àbáyọ̀mí mo kí yín Ọlájàyí Kenny Bride gbogbo Libya òun ló di Libya mú kíní tẹ̀ ń kọ́ Àjàlá ṣọwọ́ òkè mọ̀ máa gbúrò ẹ̀ for a while Kenny Bride kò ń ṣe Mr. Ọlájàlá ní Ọ̀jàlá kan náà ní Libya àbó ti padà sí Nàìjíríà ni àwọn tó wà ní Dubai tẹ́lẹ̀ táwọn náà máa ń gbádùn táwọn náà wà níbi tó wà òkè wọ́n rí ní ìwé gbogbo wọn everybody wọ́n ti padà sí Nàìjíríà at least àwọn èèyàn tẹ̀ fi Dubai yẹn fi ń bọ̀ àṣírí ara máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀ ẹ̀rẹ̀ pé owó ìlú yẹn náà tó bá ṣì ṣẹlẹ̀ sí Nàìjíríà agara díẹ̀ gbogbo wọn ò rí ní ìwé wọn àwọn èèyàn ti padà sílé bọ́ mo bẹ̀ yín ẹ má lọ Vietnam mo ẹ jọ ẹ má lọ Vietnam route yẹn ò dá rárá route yẹn kò ń ṣe route fọmọ Yorùbá ẹ sì lè máa nọ́bò míì bọ́ Vietnam ẹ má lọ bẹ́ẹ̀ kò dá rárá mo kí gbogbo alẹ́ nǹkan sí o Spark Lazy good night thank you so much every single one of you beautiful sisters mi mọ̀ pé mo like gbogbo yín Ọlọ́run á bá wa pẹ̀lú yín gbogbo ẹni tó ń ṣe birthday Ọlọ́run á wà pẹ̀lú yín àwa tá a ṣe birthday náà Ọlọ́run á wà pẹ̀lú wa gbogbo àwa tí à ń palẹ̀mọ́ fún wọn ní bàbá wa kan náà wà ní London bàbá wa nínú Olúwa kan Ọlọ́run á bá ń gbàdúrà gbogbo wa ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà bá a ṣe ń ṣe yá aláò ẹ jẹ́ ká máa ṣe yá sàláò yá lẹ́sẹ̀ ká dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ ká dẹ̀ máa sọ fáwọn èèyàn pé ọ̀nà àbáyọ náà ni pé ká máa lọ kò jù bẹ́ẹ̀ lọ Yẹmí Fátókì mo kí ẹ brọ́dà mi kó àdúró tì mí o gbogbo ẹ̀yin tẹ̀ ń náwó sí wa pé Koiki ní kó pọ̀ ìwọ náà gbà kó fi ṣe fáwọn staff ẹ kó dẹ̀ lè fi tọ́jú gbogbo àwọn fámìlì ẹ̀ tí ó ní lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín mo sọ fún yín pé ibi tó bá jókòó pé wọ́n máa negotiate Yorùbá nation wọ́n máa fi clause sí èmi ni máa kọ́kọ́ pariwo ẹ̀ síta ibi tí bá jókòó tí bá gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan tó máa affect wa I will come out and I will say it àwa ti kọjá stage yẹn orúkọ tèmi bẹ́ẹ̀ ṣe ń pè yẹn káàkiri àgbáyé kò ń ṣe Koikimedia Koikimedia inú tèmi náà máa ń dùn ó wú mi lórí pé bọ̀ ká gbalẹ̀ yẹn tán èmi náà wá jókòó series of books àwa máa kọ́ díẹ̀díẹ̀ èmi náà wá bẹ̀rẹ̀ sí ń pawó gbogbo videos mi transform ẹ̀ a máa fún yín lọ́fẹ̀ẹ́ Waris Yinadu bó kí gbogbo ẹ̀ta America o good night Aziz gbogbo America Aziz Texas torí Aziz California náà dẹ̀ wà New York mo kí yín o mo kí gbogbo ọmọ Yorùbá nílé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà the pain is much but let's hold on for now
a máa cross hurdles yẹn ó máa wà painful wà á máa délẹ̀ lérí Abdullahi máa kàn sẹ́ gbogbo yín pátápátá ọwọ́ mi lókè o good night.